على المصطفى من جاء
هواك ونعت الماء وأهلي وصحبي ثم أزواجي معا وأولادي ترى ومن به تابع آيا فاتي الخيرات خاتم الأنبياء ونزير وهادي إليك المجامع لا إله إلا الله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم صلاة تملو الأزل والأبد زمانا ومكانا مضروبة في كل عدد بعدد كل ما في علمك يا الله يا واحد يا أحد وتهب لنا بمحض الفضل ورضا والأمن والعداد مال الأقطار والمفاتيح والأفراد آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين يا همة شيخ دوري لنا بهذا المحضر فلتعطفي بنظرة تأتي لنا بزفر اللهم آمين أدوك فولون أترى لكم كياتي قفون النبوة محمد أمارا لي النبي أتي أمار صحابي أتبقى على تلي أمتنا جي أفون سلاك الذين تبعهم في ساعة العسرة أعطوا التالي لسكوتين كان لكبارا تنوى جوجيا اسلام توفي الدين توكاري لكاري وقولون قبعا كبقون وقعطوا التالي واننا تيتي توفي كاري أسيقو وعيني علوم توفي كاري وقعوا ولي علوم لقاقو لاتوري مولانا الشيخ أحمد تيجاني أبو العباس علوم قبعا كبقون قالوا مولانا الشيخ ابراهيم انياس الكولاغي اللهم صل وسلم يونولون فو وبارك مولانا الشيخ احمد تجاني بن مصطفى اولنجي اللهم باركهم وبارك الشيخ نور حكيم اللهم باركهم وفي كاريبو غوارين اللهم تيموتي لوكا كيرياي اللهم باركهم وبارك عليكم كياتيغون اوانتو كو تان لو البركة لا توري بابا المربي الجليل العارف بالله الشيخ هاشم بن عبد السلام الله ني الحكيم بابا واني لوسين اللهم كجاري وقبه وفضل بابا مولانا الشيخ محمد مرتضى بن محمود أروبن دادي أولنجة اللهم كجاري وقبه وفي كاربو بواني اللهم توكو كا كيرياي تموك بشي اللهم لواني توتوتوتو اللهم كجاري وقبه lọkùnrin wọn lóbìnrin wọn lọmọdé wọn lágbá akí gbogbo àwọn mùsùlùmí ń káàkiri lẹ́ẹ̀kan sí èyí tí ó gbé wa jáde lónìí òun náà ni àwọn ọ̀rọ̀ kan ti ń lọ ní social media eléyìí tó ti já sí pé ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni
ọ̀rọ̀ àwọn onímọ̀ ni ọ̀rọ̀ àwọn bàbá wa ni lórí tó já sí pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ bẹ́yẹn kò sí ohun tó yẹ àwa ọmọ kéwú àbí ohun tó kàn wá tó ju wípé ká mọ kẹ́kọ̀ọ́ lára wọn lọ tó kí á sì mọ bẹ lọ́hùn fún ẹnì kọ̀ọ̀kan kí wọ́n látòbọ̀ tẹ́rin torí pé ẹnu ọmọ ọ̀gbà ìyá mi ẹ̀ pàdé mọ́ tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwọn àlùfáà wa láàrin àwọn bàbá wa tó ohun tó yẹ wá ní ká mọ ṣàdúrà kọ́lọ́hun kọ́ ṣẹ́tù ẹ̀ tó pàápàá jùlọ bàbá wa fọdílátù sheikh al-alim al-alama adam yahya al-fulani adama allah hayatahu wa dawlata kọ́lọ́hun kó jẹ́ kárí wọn pẹ́ láìlá ìlọ́lá àti gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n gbéṣẹ́ dáadáa lọ́wọ́ tó ọ̀rọ̀ tí ń lọ láàrin wọn nípa ohun tí ń lọ ní social media yẹn tí gbogbo wa náà ti mọ̀ èmi ò bá ti dá sí àwọn ọba mọ kẹ́kọ̀ọ́ lọ ni but ní tìtorí ọmọkùnrin kan tí wọ́n ń pè ní yẹlímọ́ eléyìí táwa náà ti mọ ni tó yẹ pé nínú àwọn ṣètò ní àsìkò yìí tọlọrun dà sáyé òun náà jẹ kàn mẹ nínú àwọn fún mi ní kurandi nínú àwọn ṣètò àtìlẹ tọlọrun dà sáyé lásìkò yìí tọjá sí pé yẹlímọ yìí náà jẹ kàn mẹ tó fi wá rí ọrọ sheikh adam yahya al-fulani tọwá rí bí ọ̀nà kan tóun tún lè lò tóun tún lè fi dá wàhálà lẹ̀ sáwùjọ al-umma ní muhammad sallallahu alaihi wasallam nítorí pé ọmọ yìí àti gbogbo àwọn ẹni tí ó jọ bí irú wọn bẹ́ẹ̀ ẹ̀ rí i pé gbogbo àwọn nǹkan tí ó bá fa wàhálà inú ẹ̀sìn iná ni ẹ mọ̀ rí wọn bẹ́ iná ni wọ́n mọ̀ dá sí so wọn ò lè dá wà sí ara wọn sí àfi kọjá sí pé ọ̀rọ̀ tá a fà kí n bá sọ òun náà ni wọn ò mú ni wọn pé àwọn fi ń sọ̀rọ̀ so gbogbo ojoojúmọ́ ni wọ́n sì ń yùrídùnà ayútùfì ounúrọ̀ lọ́ọ̀hì bí àfúwáìhì wọ̀yá abálọ́ọ̀hù ilẹ̀ ayútìmọ̀núra so ojoojúmọ́ ayé ni wọ́n ń gbèrò àti paná ẹ̀ mọ́lẹ̀ ọlọ́run àti paná ẹ sí ọlọrun pàápàá jùlọ lórí ọrọ sheikh ibrahim iyas rọdí aláwọ tààlà ani lórí ọrọ sheikh tijani rọdí aláwọ tààlà lórí ọrọ sheikh abdulkadir kọdásánlọ òṣèré àti gbogbo àwọn ẹni ọlọrun gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti pé kí wọ́n fi paná ẹ mọ́lẹ̀ àwọn bàbá yìí kí wọ́n fi daṣẹ́ wọn rú ọlọ́run ni ọgbà fún wọn torí pé nínú orin tọ́lọ́run ṣe fún ojú ọ̀nà tìjàní yà ni pé bí ọ̀tá yìí bá ṣe ń pọ̀ sí bẹ́ẹ̀ ni mùrídé àti mùrídá ó ṣe máa pọ̀ sí so ọlá ọmọ yìí tó ti wá intervene níbi ọ̀rọ̀ yẹn tó ti dá sí tó fẹ́ fi ọlá bẹ́ẹ̀ tó fẹ́ fi tó fi dá wàhálà lẹ̀ tó fẹ́ fi iná ẹ̀ ló jẹ́ kí mi ní òun fẹ́ sọ̀rọ̀ lórí tiẹ̀ so ló jẹ́ kí n pe àkọlé rẹ̀ ní pé kí lọ́kàn yẹlímọ̀ yìí àbí yẹlímọ̀ ní ṣe ń jẹ òun yóò tó lè mọ jẹ́ ìyàkuyà náà lọ́yà tẹ́lẹ̀ náà kí lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ sheikh adam yahya al-fulani so kí lọ́kàn ń bẹ òun ni mo fẹ́ kọjú ọ̀rọ̀ rẹ̀ dà tó yìí tiẹ̀ tó dá sí ta sì ti mọ àwọn nǹkan tí wọ́n gbé lọ́wọ́ náà ló jẹ́ kébì ni ò fẹ́ sọ̀rọ̀ so ọ̀rọ̀ ọmọ yìí ó dà gẹ́gẹ́ bí aya kan nínú al-quran tí ọlọ́run sọ fún wa nabi muhammad sallallahu alaihi wasallam nínú súrọ́tù nur aya 19 tọ́lọ́run ni inna alladhina yuhibbuna an tashi'a al-fahishatu fi alladhina amanu lahum adhabun alimun fi dunya wal akhirah wallahu ya'lamu wa antum la ta'lamun sadaqallahu mawlana al-azim ọlọ́run ni inna alladhina yuhibbuna an tashi'a al-fahisha gbogbo àwọn tí mo fẹ́ tínú wọn mọ́ dùn pé káwọn tẹn ìbàjẹ́ káwọn tẹn ká káwọn spread ẹ̀ káwọn publicize ìbàjẹ́ ọ̀rọ̀ fìtínà àwọn ohun tí ọ̀dà káwọn tẹn ká láàrin afilẹ̀dínà amanu láàrin àwọn onígbàgbọ́ òdodo ọlọ́run nírú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn lahum adhabun alimun
Ọlọ́run ni ìyà tó lágbára ìyà ilé ìyà ẹlẹ́ta iléru tí ilẹ̀ mọ́ ni pẹ́ kí tí kò lọ́dọ̀ ẹni yóò mọ jẹ́ tí wọ́n fi dúnìyà wọ́n àkàrà yóò jẹ́ tí wọ́n ní ayé yìí yóò tún jẹ́ tí wọ́n ìjọ gbìdà kìyàmọ́ wọ́lọ́hu yà lẹ́mu wa án tún la tààlẹ́mùn ọlọ́run lòun lòun mọ gbọ́n kí wọ́n lòun sì mọ bóun ti ń ṣètò ẹ̀yìn ọ̀dá kẹ̀kẹ́ mọ́ na'am so من الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا نينو ني أحمد يوسف يلما يوا نينو أن توجه سبي وفكا عن مسلمي ونسمي بقبنتي وبعد سن من هاجو تلافيا من هاجو ريبو من هاجو فو من هاجو رانو من هاجو أتيمو ني أقعد أشي بات أتوبتين أبو تيبون تمي أداكالي تي كوسيهم تي محمد نابلو أبي في كوسيري أتين iru mani aju be tawon buko ara mu nlo yen ti won fi npa won ti oye kun won pa so when ti oba ti awon ijo ti oba ti si ni inu mani aju won yen ohun ti won ni pe ki won ten ibaje ki won ten fitina ka ni won da so olohun ni innal ladina yuhibbuna an tashia al fahishatu fil ladina amanu gbogbo awon ti won ri be lati ruru yelma yi ati gbogbo awon be lahum adhabun عليم في الدنيا والآخرة. الله ني يلت إليهم بفهم الله أتجاب من الكيامة. يلي موجي الله أتوب عن طمع جوري وأمثاله. بعو عن طمع جوري موجي أي. هل ما كنت سوكي نك بمو بوابي أجي كلا جوما بابو. أجا وبيتا تبوتين كوا جا. أجا وبيتا كوا باري أي أسي. بعو أي تي دون دو كم داسي أما بلاد باروني. هري كي أي نوني لا تبوتين. نعم. Kọ́ tó di pé ọlọ́run dájọ́ tiẹ̀ kọ́ tó di pé wọ́n jíyẹ létí lérò a ní láti tú àṣírí wọn fáyé nam lérí àwọn ọ̀rọ̀ rẹ̀ ẹ rí i pé sheikh yaya alfulani wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nípa sheikh adam tọ́ ọ̀rọ̀ markazi ni wọ́n sọ èmi ń ṣe ọmọ markazi bọ̀ tó lólùfẹ́ markazi ni mí tí mo sì fẹ́ràn bàbá wa sheikh adam al-ilori أسأل الله سبحانه وتعالى أن يزيد رضوانه عليه دائما. تو مفنى بابا أبوكو مفنى بابا مو مفنى بابا مدير المركز. يسمى بلون فمو كلون كوبا إنما أنتين بلون كلون بابا دي ودي دي جدو أنتي وعي لولا وا كلون شريبة نينو أتيني تام. كلزم تو جن فنى وجبة مين مو بين واجون تو جورة باسين. أبي تو في جاو نيني مو ẹ̀yẹ́ gbọ́dọ̀ fẹ́rẹ̀ẹ́ bàbá mudirul markaz o ti gbọ́dọ̀ fẹ́rẹ̀ẹ́ sheikh adam ẹni tó bá mọ wàhálà tí ń bẹ́ ń di iṣẹ́ mímọ́ wàlá ìlàsìn ọgbọ́dọ̀ fẹ́rẹ̀ pàápàá jùlọ ágẹ́ ń pe sheikh adam lẹ́nu lásán sí gbogbo ẹ̀ o ò lè mọ yín wọn bí ẹni tó bá ka tíra nípa wọn tó wá bí ọlọ́run kọ́ bá a ṣàlékún kẹ wọn èmi ń ṣe ọmọ markaz directly indirectly olólùfẹ́ markaz ni mí ọ̀rọ̀ markaz ní sísẹ̀lẹ̀ tó èmi ọba ti dá sí ṣùgbọ́n nígbà tí àwọn yelima yìí ti tọwọ́ bọ̀ tó ọ̀rọ̀ yìí ọmọ wa jẹ́ sí pé bàbá wa ṣe òyà alfulani náà àwọn ní ohun tọ́lọ́run bá ní kíkiní ọdọ́dọ̀ wọn òun ó rí àwọn kẹ̀kẹ́ ń bẹ̀ pé ọ̀tọ̀ ni táwọn gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ ọ̀tọ̀ níbi tí wọ́n fẹ́ mọ gbé ọ̀rọ̀ lọ fáwọn tó nígbà tí a bá ń bọ̀rọ̀ lọ kó wá ní ọmọ rí bí ọ̀rọ̀ ti jẹ́ ní àkọ́kọ́ ẹ̀mí ò sínú ẹni tó lè pìtàn sheikh adam ìsinmi ẹni tó lè pìtàn markaz ìsinmi ẹni tó lè pìtàn gbogbo àwọn asátísà wa ní markaz lẹ́kọ̀ọ́ kódà ní ti ìlú wa ní saki ń bí yìí gẹ́nẹ́ olójú ẹ̀hún tí ẹnu wa gbà nínú tẹ̀wọ̀n ṣùgbọ́n ọlọ́run pé káwa ní òkèrè débi pé ká mọ̀ bá bàbá wa sheikh adam láyé mọ̀ mọ̀ wọ́n kódà níjọ́ tí bàbá wa sheikh adam kú ọjọ́ ìlà tó ń wò bí àná gbèrò ṣe pọ̀ tí gbogbo ẹ̀ ṣe lọ ẹni rè ni wọn tilka atharuhum tadullu alayhim fanzuru ba'dahum ila al-athar ba'da ni la fa ke ibo to awon sheikh adam ni mo gba le to rawe di se neta lo nis na'am kini ma fe lo ni pe sugbo awon ke bi meji ti mo fe mu ai yo mo je ki opolopo wa ka mo mawkifu sheikh adam radiyallahu ta'ala anhu ni pa tasawuf ẹjẹ nǹkan gbé níbi eléyàn ọ̀rọ̀ mi àkọ́kọ́ nìyẹn àwọn nǹkan tí mo fẹ́ mú wá bíi méjì yìí yóò jẹ́ ká mọ mawkifu bàbá wa sheikh adam lórí tasawuf tí àwọn ọmọ yẹn ni wọ́n fi mọ̀ pé bàbá wa sheikh adam yìí ṣe tàwọn
awon ni o si ka si adam mo ro bo ton ba ke ti doro ton fe da jale ton fe da fitina ile ni won mo wa awon tira awon wa awon kiseti won keki ala kokon nu ti mo fe mu wa ti o mo so mo ki fu se adam oni bi oro ti mo fe so yi e da kun gbogbo edi ba n gbo mi laye ni gbogbo aye number 1 point ti mo fe mu aye clip ti mo fe soro re yi e da kun gbogbo en tolorun ba ni ko ni lodo abi ko ti gbo ori ton mo buti leri e dakun e mo fe ke post clip yen o se pataki lasiko ta nlo yi o si wulo clip wo ni clip na to bi meji o akoko ni pe baba wa sheikh habibullah mudirul markaz adamallahu hayatahu won so ninu letu awon tori mo fe ne awon yin si mo ta ba awon pupo ko ponu awon letu awon to ba wa leri afefe ni social media ti mi ta ba wo baba wa so ni bi clip kan but aba mo pe ba ni gbogbo omo ori ni a mo se fo awon kan ko kan ti baba nso pe ni gbeyin aye sheikh adam radiyallahu ta'ala anhu pe ni gbeyin aye baba pe ohun ti baba fe se gbeyin ti won pada lawon fe mo se ni pe baba lawon fe pa a nko mo ni keuti wa mudirul markaz ni sheikh adam lawon fe se andinu fa markaz fun sheu kan ba won da ko sheu kan ni boya won sheikh suleiman kini gege ni won pe won jo yen pe awon fe ran se si won be lati cairo lati le laruba kan sa pe kun wale won ma du markaz mu sheikh adam baba amduru wa ni sheikh adam so pe awon fe joko si ta so wufu gege so awon fe to e gbogbo tira ta awon mo ko yo mo je lori sufi to si ja si pe be la won lo ta won fi pari isemi aye awon won tun wa fi kun pe gege bi imam ghazali ti se baba mudirul markaz so be pe won ni gege bi imam ghazali ti se be la won e fe si gbogbo en to wa si mo tarihu hayati imam ghazali ya ri pe bi imam ghazali se lu aye ni yen ni gbeyin aye imam ghazali ti yan ba lo wo ihya ulumuddin ati al munqidhu min ad dalal pa pa di lo al munqidhu min ad dalal to je sheikh tira sheikh imam ghazali te ba lo wo e ri pe gbeyin aye imam ghazali tasowu fulo firin oro sufi lo firin koda gbogbo ninu al-munqidh min ad-dalal gbogbo funun ni imam ghazali lo soro npa re falsafa ni igba ni te lori awon ilm al-hisab ilm al-awfaq gbogbo ni imam ghazali touch ko to wa ri pe ohun ri pa won ti won ni ododo nkan lowo ti won mo nkan ju la won sufi ni imam ghazali fi wa pari aye re si oju ona tasowu odidi bi odun mewa ni imam ghazali o fi wi nkankan mi ti fi se allah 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 ti fi pe ismul jalala to do di pe fatihu ti mo de fa yan olorun o de fun won so en to ba ni tra don pe ni al munqidhu min ad dalal e ri nbe ihya ulumuddin e ba won de ne pade nbe nam baba mudirul markaz wan so pe iru be ni maulana sheikh adam nu won fe se ti won ni awon fe face ta so wu ki won to jade lai lenu ne mo fi gbe lo gbogbo en ti o ba ni clip ye dakun e ju saye ti ko wa ni o ba fe jamba o se koko lasiko ta nbe nbe even tun mo pe gbogbo en di ma nso nkan mi nipa sheikh adam nipa igbeyin ni oro won pe a yi de ri ni won ti ku nbe kini kankan igbeyin aye won ni mudirul markaz so ni won ti won fe se but kadara olohun ojo mo pe ko gbagbe ojo mo pe ko gbagbe but public ni baba mudiru soro ni so eni niyan ninu awon point ti mo fe wa ti o je amo mo kifu sheikh adam lori tasawuf so e ta wi ni ke se pe baba o se sufi o a gbo die na ni toju awa na to to ba toro ba de be o ala koko ni elekeji inu clip to wa nta ta gbo boya nigba ti baba sheikh adam lo se lecture kan lorin won ka sini si la won baba je amo pon sufi la won agbo lo aba salaji won ka sini si la won e mo gba won ko mi next chamber won da ko awon ko ke mo be ne tin be malik shadam baba ka nbe atawon nke mi nu sili la gbe sili la yin e ri ko fe lo fi ri so imam junaid iwo njo ti mo ko wo clip yen ero olohun tun ba mi gbogbo awon tin yan gbori ninu awon afo ni sufi baba ka pe ibe lo wa won to se pe tin e ba mo nipa oju ona qadiriya e ri pe ohun ti baba awon ti baba mu jade ti won ka jade yen
akisi tosi tosi en ti oba jido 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 nbe ko le ri gbogbo ohun to wa lo baba yen so latara ben ntumo pe baba wa maulana sheikh adam radiyallahu ta'ala anhu mawkifu won le ri tasof ohun to jinle gan tenikan o le so pe baba yi so sufi tenikan o le so pe baba o gbe sufi loju abi bakin e gbo clip mejeji yen nam bakene eja wo awon mo maulana sheikh adam radiyallahu ta'ala anhu ka wo igbese awon so wa bi gbogbo awon mo baba olohun fun baba lo mo ko mo gbogbo awon ti baba fi le awon mo dada ti won si ntele manhaju baba awon o je kan ti mo nnu ti mo fi fall ti mo fi te sara baba wa mudirul makas wo je awu ko sere fun gbogbo omo to ba fe yo mo albarka leyin obi e pe won o ba se obi won je won si da se obi won ru ebi tori tara baba mudirul makas ni o je kan ni oda ti won le so taba wo igbesi aye won eja baba wa sheikh sauban adam abdullahi al ilori awon mejeji a mo mawkifu sheikh adam lori oro tasawuf a mo lara won ni gbangba aye bayi na ni baba mudirul makas na so pe sufi la won koda awon na so pe awon gbowo lodo malam e malam kabar won so ni be eno ba ni clip le ni da kun igbe jade ko je ri fun gbogbo yi tin so yi in lo markas ki mo baba muduru wallahi alazim injo to baba muduru injo tin ko pade won lai tin ko mo won injo to baba gbadun ma ku to won se jo mejo won ni ru lorin temi tele awon baba lati zaki lo ti baba muduru se wa si ti baba sheikh daud alfalla ti won jane si injo ne injo e keji tin tun ri baba muduru markas ni gba ti won wa saki ni markas zaki e mo won loju ta ri pe ba ke bot oporo tin ba so npa won omo markas mi gin o mo nisi tori pe yin mo ta ba baba pupo lori awon lecture won so baba so nbe pe baba amduru markas so yi pe awon gbowo lodo malam kabar so o fi yen pe muduru markas o su fi ni won baba wa sheikh sauban olohun se mo ni anfani lati tele baba wa keni luzaki dele maulana baba wa sheikh sauban mo lanfani atawon jamaat ni kana so ti won le jeri ti won enikan kin olohun si ti pe keni gegun ko laye ko si ti pe pupo so oto ni bi tan lo leko awa tele baba wa ta wi jade ni won si jore ati baba sheikh sauban mo ni ka ya odo won to ngba ta si debe ngba ta dele sheikh sauban en jo ne lohun dede magribi ni dede magribi ni won te so wasifa lowo tawon jama n joku wasifa lowo ni sale la lo baba baloki won te so oro tin so yi ke se kama kila ko ke se kama khubirtu kama raaitun ehe mbembe ni won te so koda to e gbin ba simbe n jo ne ti won ba nfun mi ni ro pe a bayi la won ba nle e wa sheikh sauban wallahi injin e sugbon fun ara mi atawon mo temi na e ko leyan atawon jama ko kan da jo njo mo ki o leyin baba to ko wa jade njo ne lade la ba won ti won se wasifa nile won lo ni sale ka to lo ba won loki so latara eleyin na latara ti baba amduru markas won la won gbowo lodo malam kabar ati sheikh sauban ti mo wi ni o ye ka mo manhaju sheikh adam to ra mejeji won ya pa manhaju sheikh adam ni won tedi so asi mo mawkifu sheikh adam lori oro tasawuf eni je alakoko lori oro baba sheikh adam ti mo ko fe so elekeji ti ra ti nbe lowo mi mo fe ki gbogbo aye ori won pe ni gayatul inayati bi sharhi wa tahqiqi falsafati alwilayati ouni baba wa sheikh sauban adam abdullahi al ilori awon ni won ko tira ijo tira yi ko le yi gugu warada tori awa ti aba ni lo tira na kini nbe nbe ni pe tira ti baba sheikh adam se ti won pe ni falsafatul wilaya ouni won pe tira yi ni falsafatul wilaya baba wa sheikh adam lo se to ja si pe eleyi gan to keyin fi mo mawkifu sheikh adam nipa tasawuf ati yanju ti sheikh adam gba nipa tasawuf
mo tun fi yo lasiko yi mo fi bi olohun kolohun ba se alekun ki ati ge Sheikh Adam because iwon ba ohun ti won ko sinu ninu tira yi lo yoro sufi o to yen fen to ba fe rin to to o to yen fen to ba fe rin ododo wallahi lazim tin yo fi mo pe baba gbiyanju lori gbogbo fani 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 won tin ran awa ta nbo leyin won tin ran wa lo won ti to wa so na so fani sabatul wilaya yi ohun ni baba wa Sheikh Adam se Sheikh Thauban anu wa se gayatun inaya bishari wa taaki falsafatul wilaya even tumo pe won fi tira yi won fi se sharihu tira ti baba won se gege bi omiki bo mo albarka mori ti se ti se falsafatul wilaya naam tawalo nigba ti baba wa se to wa nibi falsafatul wilaya yi nigba ti won wa pari ti won pari ti won pari sharihu falsafatul wilaya yen ta ba lo wo ni page 131 lati page 131 baba wa won ni aqwalun wa ara'ul allamatil iluri rahimahullahu ta'ala aqwalu wa ara'ul allamatil iluri on ni page 131 nibi tira ne ta pe ni gayatul inayati bi sharihi wa tahqiq falsafati alwilaya nda ti bi sheikh sauban pari sharihu falsafati alwilaya ten won wa ni awon yi ti won fe so yi ni aqwalun awon oro wa ara wa ti awon fuse awon orori sheikh adam ali lori ni po oro tasawuf ni boni ri haula tasawufi wa sufiyati wa salafiyya aha أقوال وآراء العلامة الإلوري رحمه الله حول التصوف وصوفية وسلفية لذلك نقول أنه أرى شيخ آدم تنوصو أتي أنه في أمو لو يرى سلفي أتي صوفي تنوصو أنه أرى أنه أرى إنه مبتي بابا مولانا شيخ آدم تنوصي رضي الله تعالى عنه نينو تيرانه baba Sheikh Thauban won wa mu awon oro Sheikh Adam jade bi inu tira meje to je pe Sheikh Adam soro nipa sufi won soro nipa tasawuf won soro nipa sufi e to je ti Nigeria e to je bi ti sufi ti nbo won wa satira meje to je awon bi ti Sheikh Adam ti soro tasawuf won sa jade alakoko nbe ni pe won mu oro jade inu tira ti won pe ni توجيه الدعوة والدعاة في نيجيريا وغرب أفريقيا. So بابا شيخ ثوبان موسورو أورو شيخ آدم تي مو تي بوبو يروري شي آدم أتي بيتي شي آدم فيشي نيك باتا سو ووف ونو مو جادي نو تيراي لاتي بيجي 132 تي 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 في دي بيجي 167 بيجي 167 سو نينو غاياتو لي نيا يين awon oro Sheikh Adam ninu tawjihu dawa to je mutasawuf Sheikh Thauban won mu jade nbe bakene won tun mu oro jade ninu tira ti awon baba wa ni lorin se jade nigbati awon wahabiya yi awon talafiya yi ti won ko de lorin ti won condemn gbogbo nkan eleyo oda to won oda sufi oda tasawuf oda ti won wa pe gbogbo awon Kadiriya atawon tijani apioya ohun te nse won ni oda yi e mo ro jade to wa ja special Adam ni won se mukodima nbi kini yen nbi ti ratawi baba wa Sheikh Thauban elekeji nu leyin gba ti won se falsafatul wilaya ti won wa gbe mukodima Sheikh Adam jade ninu tira ne tira ta npe ni rofun shubahati ni tira yi ni gbogbo awon tijaniya awon kadiriya ni won pawo po ni won yen awon kokin pe kun se kun ku eri jade nipa awon ohun ti won se loju ona eleyi ti Sheikh Wayaya Fulani ti awon na soro re nibi tira na so tira ohun ni rofun shubahati amma fil qadiriyati wat tijaniyati min ashatahat ba wa ni ti kere mo nisin tira yi ti temi lowo nisin at least o kere opo a ri odun metala ta si ti n lo owo ta fi n soro ta to e pe gbogbo e ko si n to sajeji mi nbe abi n teyan so ninu tira yi je o ru mi loju olohun o je
so tira yin ohun ni elekeji ti Sheikh wa Thauban ti won soro nipa pe kini bawo ni Sheikh Adam bawo ni won ri si oro tasawuf won soro ne lati page 167 de page 176 ninu tira won ta pe ni falsafatu alwilaya bakene aba tun wo page 177 ninu tira yin won tun ne kola oro Sheikh Adam nipa tasawuf wa ninu tira kan ti won pe ni atharul ilmi wal falsafati wat tasawuf fi masirati da'wati al-islamiyya aha so baba wa Sheikh Thauban won tun gbe oro Sheikh Adam ati fi won ara wa kwalu won tun gbe wa ninu tira yi ne ta pe ni atharul ilmi wal falsafati wat tasawuf fi masirati da'wati al-islamiyya so lati page 177 nugayatul inayi awon ta kon ti tabi ta wi yen ti o fi de 193 oro se adam ninu tira ta da ko yi ohun ni won mu wa ti fi tun mo pe ibi ti se adam bi won se fi si nipa oro tasawuf mbakene ninu tira ta pe ni gayatul inayi yi ne ti se ti baba Sheikh Thauban te ba tun lo wo lati page 194 won gbe oro abi page 195 won tun mu oro Sheikh Adam ti won so ninu tira won tin je Nasim Soba fi akhbaril islam wa ulama'i bilad yoruba Nasim Soba fi akhbaril islam farase wa ulama'i bilad yoruba won tun mu oro Sheikh Adam ti won so ninu tira yen na won tun mu wa ninu gatle nine ati won yen so won mu wa ni page yen ba wo yauda kini o din ni call abi ba ko ni kini din to ko so ni page 195 this day 197 Nasim Soba ni baba Sheikh Thauban ni won mu wa ohun ni je tira ile karun ninu ti won fi so ara o Sheikh Islam Sheikh Adam radiyallahu ta'ala anhu ti won fi so nipa bi won ti ri si tasawuf bakana eleke arun ninu tira ti baba Sheikh Thauban ti won tun ko ti won tun fi soro nipa bi ti Sheikh Adam fi si ninu tasawuf won ni tira ti won pe ni al islam fi nigeria wa Sheikh Uthman bin Fodi al Fulani so ten ba tun lo wo tira yi na e ba lo ga tun le na e ri pe lati page 199 ti di 205 oro ti se adam so nipa tasawuf ninu al islam fi nigeria ohun ni Sheikh Thauban ni won mu wa ninu gayatul inayen ba kene elekefa ninu tira Sheikh Thauban ti won fi so ninu tira Sheikh Adam di Sheikh Thauban ni mu wa ti won fi soro nipa ara huwa aqwalu Sheikh Al-Alamah Al-Ilori Sheikh Adam Abdullah Al-Ilori ti won fi soro won tira elekefa ti won mu awon tira ti won pe ni tarikhu da'wati ila Allah bain al-ams wal yawm so ni bene te ba o page 205 ninu tira baba wa Sheikh Thauban Al-Adam Abdullah Al-Ilori ta ba o page 205 yen titi ti de page 210 oro inu tira ni won mu wa le oro Sheikh Adam le oro tasawuf bakene tira elekeje ti Sheikh wa Thauban ti won mu wa ti won ne kola re wa ti won fi so mawkifu ara u Sheikh Islam Sheikh wa baba wa Adam Abdullah Ilori ipa pe imbo ni won fi sinu tasawuf ta ba tun lo wo ni page 211 won na koloro wa nu tira Sheikh Adam ti won pe ni al islam al yawm wa gadan fi nigeria so ohun ni won ko ti won fi gbeyin tira ne kini mo fe lo bi gbo wa lai ati gbo ogun nja mo binu elomi omo wo gbe ta lo ran se orin mi se tele ji bi o pe ko orin ke si wo lo ran mi wo tin si jabo fun ohun ta fe lo ni pe pelu oro clip ti mo so fun wa pe baba Sheikh Mudirul Markaz baba Habibullah Adam Ali lori Olorun ko je kari won pe ti won so pe nkan ti se Adam ni lani yen ti won fe se gbeyin ni
ati ti oro mudurul makas ati ti baba sheikh adam na ti won so pe awon gbowo ti won ka sisi la won ati ti ohun toju mi rin le wa sheikh sauban so ati gbogbo awon tira ti mo wi ti eyan ba lo wo gbogbo e te ba so papo e mo pe bawo ni sheikh adam ri soro ta so wu nje sheikh adam won se sufi won party nje sheikh adam gbe sufi loju abi won gbe loju abi won se bakin abi won se bakin gbogbo ani o ri so awa tolorun ba saanu to ba ti je pe yato si ohun tawon afa so fun wa yato si kini awa ne le katira oneni e je ka wa ni owa di ododo ka di imu ka wa di ododo ka di imu olorun ge fe be so latara gbogbo wa ta nbe lai lu ni nisin papa julo ro awa yi ko si sheikh adam lai mo eleyi le soro npa sheikh adam eni le soro npa sheikh adam eni le soro npa sheikh bai eni le soro npa sheikh tijani awon akole won ta wa na ba ri ni o je ka mo moru bi won ti je so emi o ni itan sheikh adam ke di mo le pa en si loro ke di mo le so nipa but agboro menu de be die nipa oro daso wo en ba lo ka ogun tira pa pa ju lo ti yen ba ti ni gayatul inayati to je ti sheikh sauban gbogbo ohun ti mo quote kale yi eyan banu re to je ti oro تجي ارى و اقوال الشيخ ادم رضي الله تعالى عنه نعم لا كيلو كان يلما كيلو كان يريبو ري بيرلو اورو شيخ ادم شيخ با شيخ ادم لا فا يين اوبو يين شيخ ادم ولي كي شيخ ادم للو اوان تي اوجا سي بي شيخ ادم لوكو وون نينو يين دايركتلي اوجا با اوان تي شيخ ادم كو اوان ني وون كو بو تي نغبا تو پلوپو ديدي تان e mo pe e pada gbogun lebe to e gbe opolo nbe nu yin awon ti won gbadua ti won gba awe pe olohun pa mudirul markas to e pe olohun ni o fun won si awon ti o fe ki markas omo je markas o fe ki le ki wu ni omo be mo so opo nu eyin kalafi ganke ibe to e pe ipile yin ibi na ni so kon kaluku se ti e ki lo ti on pelu ko ke mo lo gbe oro omo sheikh adam oro sheikh adam komo afida ojo islam lati di baki oro tin ileri ibu ni innal ladina yuhibbuna an tashi'a al fahishatu fil ladina amanu lahum adabun alimun fid dunya wal akhirah gbogbo yin den be nbe be olorun ti ji ka mo pe ese sin laye ese sin ijo gbidan kiyama ese ri ibu aye ese ri ibu lohun eji alaye eji alohun eleni je oro mi alakoko nam oro elekeji wa ni pe yelmai o wa lo ge awon kiseti awon clip oro baba wa sheikh adam yaya al fulani kan oge be nam oro lori e wa ni oro nbi ti won tin soro eyin raye ni aba mo play but nbi ta nlo jin e ju ka se mo play gugu wa na ti mo tin lo nam nbi ti won tin so pe eyin tijaniya ayin tijaniya se esun ni omo won lu tira se ibrahim ni gbongbo abi won le se define fun tira fa yin be se jeun re to ati gbo oro ta wa ni ti gbo yin naam lo to ni awa ni wu ari be but kini ti en be ki lo keye lima so n be nu tijaniya abo n be nu sufi eri ibu lo fe se pelu eyi to lo gbe jade ti sheikh wa yaya al fulani ba wa wi be ko ti saburu nbe alakoko ne ti o ti saburu ni pe wiwiru oro be jade amo banke bi meta wa emi ti mo joko ige ti wi mo ti challenge e opolopo awon afa pe ki le dake fun eyin den jeun sufi de ti en ke jeun regen ten jeun sheikh ibrahim gen to e ko ko sheikh ibrahim le nlo to e pe omi sheikh ibrahim le ise sheikh ibrahim le bi mumi emi ge ti wi be but ti yen ba wi ru oro be o le ba nkan meta di alakoko nbe ni pe o le je aniyan tanbihu intaniji to e pe baba yaya al fulani ti won wi oro ti won wi yen to e pe intaniji ni won fi se olohun se won lesen lele ti won ta awon eyan ji to wa o si le je infinise yeye onne le keta onne le keji ni pe o le je infinise yeye ah ti se wa yaya al fulani to e pe aniyan pe won fi awon eyan se yeye ni won fa awon eyan awon tijaniya se yeye won fa awon ti won tele sheikh ibrahim ti won fi won se yeye ni
okwe la won e wo ni mana ehn ojo ne ki la won e wa to e pe aniyan finisi yeye awon atolohun ni won ma niyan won leri re so e se nbe lodo olohun je o se fun won eni gan lesse to le se won to e pe aniyan pe won fi inisi yeye because awon oro ke nbe nbe erin se ibrahim ni gene erin won loju eyin le npe erin won ni kini o sa buru ni gbogbo oro oro ni to ba ja si pe aniyan ten bihu ni taniji ni won ba lo to fi de gbogbo be to olohun ma niyan to ba si pe aniyan infinisi yeye ni pe ni akoko ni ko si infinisi yeye ko si nkan yeye kan fen to ba gbe su ta so fu to to lowo en to ba tele oju ona ti sheikh ibrahim gbe kale bu won ti ni ka tele oju ona sheikh ijani gbe kale ko si nkan kan te yen fe fi si yeye lara wa wa la fi yen si yeye la fi yen si yeye pe o ma si tolohun osanu eyin yi o tolohun ba fe yin ni mo ni to ba je ri ni e ba mo ohun ti gbogbo wa na ri ehn so akoko ni to ba pe ani yen fi ni si yeye ni ko si nkan kan to je mo yeye lara ti jani alhamdulillah yeye ni owo gbogbo aye yen ke mo soro ohun se wo eri gbogbo aye o daru ni alawo dudu ni alawo funfun to fin tele Sheikh Ibrahim wo awon dakatir wal parafis awon professor awon doctor zawil amwal awon tun won ni duki ya kin ti gbogbo won si gba fun Sheikh Ibrahim awon alama ninu aye gbogbo won gba fun so awa tijani ya ko ni kankan ti yen le fi se yen ti yen le fi fi yen si yeye to ba gbe ba ra awon kan ti won mo ti won se awon niyan da won yen loto awon ti won mo ti won se ni so ani ele keji baba sheikh yaya alfulani won ti di ota sheikh ibrahim leri eni to ba ja pe ani yen tem bi won olohun mo to ba si pe ani yen itani infinity eye ni olohun mo o si mese ti o se fun won ele keta la ni yen to le je ni pe ti won le fi so oro yen o le je ani yen pe iyan support ti talafi but a ti gbonu oro won gbogbo bi won se nso lo ti won so boy a ti gbo pe to emi ne awon salafi ni nba lo ehn ijo ti won ba wi be won ba wi fayi pe salafi la won nba lo gbon ta ma nso sa awon salafi awon ni o fara da tori na awon salafi ta wi doctor nbe nu won professor nbe nu won to ye pe won mo won ti ro pa won ti mo gbogbo nkan tin ehn awon ti nkan kan nbe nu won awon ti lo kaakiri nbe nu won so to ba ti doro talafi eri emi ti edun fun won lo ko mi won se salafi lodo ti wa talafi ni won so baba wa sheikh yaya alfulani won fi dokan so pe awon ta won salafi ala won ba lo abi loni o mo di salafi nitori gbogbo agbe kale dawa won agbe kale isesi won ke se pe won fi sodo nge won la won se salafi gbogbo nkan ta n se awon ni won ajo njo gbogbo nkan ta won talafi yi n condemn opo re nbe lodo won ta won ni o se nkankan be to je nkan to da ta won kan condemn lodo ara won so o le je pe aniyan keji ti yen le fi so oro ti won so yen pe eyin tijaniya eyin sheikh ibrahim eyin omo sheikh ibrahim e le se defend fun won ti aniyan keta ni pe en to ba je talafi tati pe inu re dun oro to ba ja si pa won ni e ba ti fira won won ba ti la won wonu talafi ehn a mo ti gbogbo wa ni o wi to ro ba ti da be awa da mo kekin nigba ti ibn tania to bere wanawana ohun ti imam suyu ti so nbe ni pe oko oro bara re debi pe awon ti oye ko soro si gen soro si awon ti onimo to papa gen won soro si tori ti en ba ti so yen gen modi denden ni ko di alawada adire so baba wa yaya alfulani o ti so pe awon di talafi won so be to ba ja si pa ni en tembiu ni won fi olohun se won lesin to ba pe aniyan won fi tijani ase yeye awon leyin sheikh ibrahim ni mo pe ese ni de olohun lo ma niyan won ese tin be nbe leni na olohun owo olohun lo ni to ba se pe aniyan pe emi na di talafi ni ki won je ka mo ki won di clear ki won je ka mo kamo pe to amo ka won na mo mo si be lohun fun olohun ni je kun o di talafi eni na je oro elekiji nam nipa oro baba wa sheikh adam ti sheikh wa yaya alfulani adam yaya e mo binu ti ma gbo ko won sira won ko da baba dan soro yi in ri won ri loju aye bayi leyin social media
iban gbo ko won se ra won eyin te ba ti mo yi to ye ko saaju boya ya ya lo saaju ni bi adam lo saaju ni e mo ba n fi si olohun ko je kari won pe aten ko kan wa ni naam awon oro ti baba ya ya wa so nipa oro sheikh adam radiyallahu ta'ala anhu pe sheikh adam soro o si nasiya fun gbogbo ni sufi won so awon oro kan pe baba ara won kan ti oda ninu isesi sufi aba ara won kan ti oda ninu awon akole awon afa eyipo al kitabu wa sunna si mojo je pe a mo defend the batila ati bi ogbo wa na ko si aye lati mo play kini yen but ogbo wa na o ti a ti gbo kilo kan yelma yin be kilo kan je ki se o yaya fulani o declare ara won pe talavila won ba lo ni ke tu mo gboro won wa won e ti dara yin won so fun apara yin la won si kilo kan eleri igbu ni won omo yelma to lo join wa si se fi yaya fulani papo mo ti yin eleri igbu ni e si jiya laye jiya lorun ati gbe yin te ri be ni oro ti baba yaya fulani wa so ni pe se adam so awon oro kan be nam lo to ni but si adam ti won so ni ti won soro pe e wo awon kan to ba da ohun tawon eni awon sheu ba kole ti oda e mo de baba wa si adam ti won so ni awon na won tun so eleyi ti mo fe ka jade yi fun wa ninu rofun shubuhat amma fil qadriyati wa tijaniyati min ash-shatahati mo fe ki wo gboro ti sheikh adam so nu tirane si adam so mbe rodi allah taala ani pe wa kullu khalafin ya'rifu al-haqqa bi salafi si adam ni gbogbo en to ba de leyin gbogbo e omo eyin to de khalaf ogbodo mo ododo ati wo fun awon asiwaju awon tin je salafu le tan ba ti so fun anjo ni pe salafia yi se jo awon yi ni won so wa dijo eni o ba ti koja lo awon eni ane eni siwaju wa ninje salaf sheikh adam wa ni gbogbo omo to ba de leyin ogbodo mo iwo o si gbodo mo ododo latara awon asiwaju to ti lo o wa ni wa kullu mutaakhirin ya'rifu al-haqqa bi mutaqaddimihi pe gbogbo en to de leyin yo mo ododo latara awon ti won ti lo si iwaju re o wa ni wa lam na'rifu ahadan min ahli al-ilm fi al-islam sheikh adam ni a mo enike ninu awon ni mimo ninu esi tan be nbe yi o a ri enike a mo enike to je oni mimo la ya hataju bi aqwali al-ulama alladhina taqaddamu to ja si pe yo a pe ohun ni bukata pelu awon eni siwaju ti won ti lo se inu rofun shubat page 8 ni tin ka oro e jade o se adamo la meni kebe ti o po won ni bukata won ni yin kini keken latara awon ti won ti lo se adamo la won meni ke to jo ni mo to ba ti lohun ori be ke so ni mimo ni e mo gbo se adamo wa ni wa fi kutubil qadiriyya se adamo wa ni ninu awon tira to je ti lana qadiri wa tijaniya ati awon tira to je ti ojo ona tijani shatahatun se adamu ni awon shatahatu ke nbe nbe awon oro awon sufi ke nbe nbe to pe ya aizu ala laqili an yakbalha to pe yo soro fun lakai yo leleti lakai pe ko gbaru oro ninu tira ti yaniya e mo ri be ninu tira qadiriya e mo ri be to pe lakai la ba fe fi joje o soro o ti ju un ti la kai le gba lo o ti ju agbara la kai lo sugbon wa ko di sabako an takallama fiha al muhaqqiqun wa wajadu laha ta'wilat se adam sugbon awon ti so si waju pe gbogbo ro awon oro ti yen ba ri be awon shatahatu ti yen ba ri be o awon al muhaqqiqun awon ti won mo pa kiu awon ti won mo pa oro àwọn tí wọn mọ pàápàá ọlọ́run tí wọn rin lé ọlọ́run alimuhakikun tí adamu láwọn ti sọ síwájú pé wọn ti bẹjú woru àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ wà wá jáde láha ta'awi latin wọn sì ti gbé àwọn ẹ̀tú bẹ́ẹ̀rẹ̀ wá fún irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ibi túmọ̀ pé kìí ṣe gbogbo ohun tó bá ti rí náà tíra tó bá ti ju láka ìrẹ lọ lókè ó lè ṣe tí adamu jẹ́ ń sọ bẹ́ẹ̀ tí adamu wá ní ikitafaina bi maktafu fiya ohun ibi táwọn ẹni àtijọ́ sì dúó lélérílérí ọ̀rọ̀ ṣàtìhátù àwọn ẹni ọlọ́run pé àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n bá sọ àfi kéèyàn dákẹ́ tí mọ̀rẹ́ ọba ti débẹ̀ mọ́ dára rẹ láàmú ṣé adámù ni ibi táwọn ẹni àtijọ́ dúó lélérí nìyẹn níbẹ̀ náà làwọn náà dúó lélérí
ووسعنا ما وسعه منها اونتي ibiti mo oro won fe de igbalaye won to de nibe nibe na ni awon na du oleleri le annahum to sheikh adam ni tori pe awon eni en siwaju yen ahada minna sabilan won mo na ju wa lo wa aqwa mukilan oro won si duo o sanfani ju ti wa lo wa ahsanu islaman islamu won si se ju ti wa lo wa akmalu imanan imani won o si ju ti wa lo sheikh adam ti won soro ninu tira ti yoba ya alfulani gbe jade ti won ka fun ma pe sheikh adam ni ewo tira awon asiwaju yin awon ohun ti oba da kini gangan yo gogo bi won ti soro lo sheikh adam ni won tun so ni won je ka mo pe awon oro ke nbe nu oro awon asiwaju nu oro awon sufi nu oro awon qadiriya lo oro awon tijaniya to je oro to ja si pe o ta yo la kaye imoti mo ba de bi ken ijo agbara la kaye lo o ba de level ken ba ba julo awon tun rin ile olohun tun rin ile olohun imo nipa olohun ta e gbo ti afa boya ibn warid ko lo so be oni haya aharatil afukaru fi qudrati man haratil afukaru fi qudrati man qadihadana subulana hadha wajal haratil afukaru gbogbo awon ni la kai ayin awon philosophy awon philosophers awon researchers won da mu won da bo awon ti won ni mo rosimi won da mu won da bo fi qudrati man nipa agbara olohun oba to se pe qadihadana subulana hadha wajal kodi hadana subulana hadha wajal oni biti agbara la kai mo agbara la ko ni un ti la kai le ku sinu ninu mo olohun so awon sufi ti won je ti won rin le olohun ni e gbo to olohun gan so ri pe wataqullaha wa yuallimukum ma lam takunu ta'lam te ba beru olohun yo mo fi awon omo ken mo yin teyin omo awon omo ni won pe ni al-ilmu laduni o ta yo un ti la kaye kan le kojo abi ta da won na wu sorfu ngai kan le yeju se won tun awon to ma ti wa ni ru mo be omo so awon oro kan jade to ja si wi pe o du la kaye lo la kaye oni fe gba amo se adam ni awon eni atijo al-muhaqqiqun awon eni atijo ti won ti lo gbogbo oru oro be ninu oro awon eni atijo ninu oro awon sufi ninu oro qadiriya ninu oro ninu awon tira awon wonyi won ti gbe tawe latu kale tu fere pe ohun ti won wi ni o ohun ti won wi ni o ti o adam ni bi tawe ni atijo ni si duro sinle lawon ni duro si so ni bi tun mo pe jesus pe se adam so fun wa pe ke se gbogbo to ba ri ninu oro ninu tira awon sufi ti mo re oto ti la kaye oto ni ne lo ti agba pi oda eyi ta awon ye li mo nse ni eyi ta awon ye li mo nse ni ehe awon nkan ti oda ninu taso wuf bi awon ti mu ti din se gba tin wi won awon ran ni se adam n soro se adam mo pe awon oro ke nbe to tayo la kai but awon mo ye li mai atawon ti won ri be lo agba dukuru ni agba ti won ba ti ri nkan ti mo ohun to bayi won bere woro so ti se adam ba soro be ninu tira ti baba yaya fulani mu wa awon na ni won tun so eleyi ninu ro fun ashubhat bakene te ba lo wonu tira ti mo mu wa ita pe ni gatul inaya fi shari falsafati wilaya ni page 109 ni page 109 nibe mo fe ka gbo oro ke nbe ti sheikh saubani so ni page 109 lati page 106 e ba lo wonu tira ni eri ti won pe ni adarsul khamis ashara won wa ni bainal fuqahahi wal mutasawwifa oro laarin awon onifiki atawon sufi so sheikh tabani sheriu falsafatul wilaya ni oro she adam ni won tubo o o wa ni intadaba kathirun min alfuqahi wa ahli alfutiya li radd ala ara'i sufiyyat wa nazriyatihim won ni awon oke ninu awon onifiki she adam la awon oke ninu awon fikiu na awon afu onifiki won gbiyanju won sapa won sase pe lati ti roddu fun awon oro kan ninu awon orori awon onisufi egbo ninu awon orori awon onisufi lati se rodu pe ohun ti won wi so ku so ni kinu kankan to won ni washaddadu alaihimun nakira won si tako won
tole koko fi sa iri mazhabu ile imin amuri tariqa ni bi opolopo awon oro tawon su fi mo so nipa tariqa wal hakika ati pe ilmu al hakika kembe wa madahu min al kashf al batin ati oro kashafi eyan mo ri nkan eyan mo mo awon mo ke to je mo batin wa ma taqadu min wahdatil wujudi ati adiokin awon ni sufi akida awon lori oro wahdatul wujudi wal haqiqatil muhammadiyya ati oro nipa haqiqatul muhammadiyya ta awon sufi mo soro lo eyin mo le anabi olorun ko daki wa nahu dhalik atawon bebe lo sheikh adam ni awon onifikiu awon afa onifurua won gbiyanju won sapa lati pe kun won tapo won bi awon oro ko ke won ni bi oro batini bi oro kashafi bi oro haqiqatul muhammadiyya won ni won gbiyanju won limo won kokoko gen se adam ni soro won wa ni walakin ibn khaldun ha won ni sugba afa ke ti a npe ni ibn khaldun ninu awon afa ti jo ni ohun lo se tira gen ti won pe ni muqaddim ati ibn khaldun afa ti jo ni afa nla ni olukoteni awa ni opin mazhabi awon sufi o ti pin si opin si ona pe makbulin pe awon ke nbe ta gba nu oro won wa marududin awon mi nbe ta da pada nu oro awon sufi wa yubayinu dhalika bitafsil is o si salaye gbogbo e pelu adayenri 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 wa yaqulu mudafi an anhum awa ibn khaldun he wants to defend in defend the awon ni sufi ti fi fun awon ti won tapo awon onisufi nipa oro kashafi ilhamu akekatu muhammadiya keken so ta ba lo wo gayatul inaya ni peju won o se sheikh adam wa be oro ibn khaldun ti ibn khaldun so nipa bitin facing leri awon keko kin loro awon sufi ta won fi kiun tapo in facing gbogbo e lori karama o facing lori kashafi o facing in mu gbogbo esin yen wa lati fi mo pe ohun tawon sufi to to ba gbe lowo o koda ki la kai re omode be ki mo re omode be ododo ni e wa wo ngba to wa di page 109 oro ibn khaldun ni she adam ni won so won wa ni wa amal alfazul mawhima allati yabiruna anha bishatahat o le wa ra won gbolo nkan to ja si pe mo da la kai la mu tawon sufi mo so ti won mo pe ni shatahati sufiya wa yuakhizuhum biha alu shari to pe leri re la won ni shari awon antaku won ni won bu won won pe won keferi won se bi kan je baba ibn khaldun fa'lam oni ke lo mo anil insafa fi shanil qawm pe eyi to se dede te yen ba ni aniyan to da nipo oro awon ni sufi yen anahum ahlu gaibatin anil hissi Allahu akbar oun ni pe won mo base won mo basin lohun debi ken ti won si lowo ara won mo won mo basin lohun debi ken to ja si pe won ni ni fili adamo mo niyan mo lapeju ni se imam junaid olorun ba ken so bi ken pe oun mo gbo ni pe eyan mo basikiri debi ken debi ton ba gun olobe ton ba fi nkan si o oni mo olorun ogba ko le ri bi afigba tohun na ba debe tohun na basikiri debi pe bi won ba kin kan bo la bi won ba ki abere bo la bayi wallahi lazim ife olorun ma ri fa riri tohun ri olorun lara gbogbo nkan ni o ti eni di omo mo oni won pe ni fanau yato si me tene tete awon yi nwi nigba na be ba fo be gun yen ko ni mo pe nkan gun be ba fa bere gun ko ni mo pe nkan gun be ba gbogbo e da mi gbone si la ko ni se keke fun ko ni mo pe nkan sele gbogba transformer mu ko ni mo pe nkan sele gbogba nemu ko ni mo pe nkan mu se ibn khaldun ni eyi to je ododo oro ni pe awon amo ba se de bi be wal waridatu tamluku hatta yantiku anha bima la yaksuduna to ba wa ti di pe won ba se de be won a mo so awon oro kin loro to se yi pe ti won ba wa le pada ti won ba nbe ni ijo mi yen won ni daniya ti so oro be te ba bi won won ni ru oro be so wa sahibul gaibati gairu mukhatab oni be si ninu sharia eni o ba ti lo to ba ti di pe opolo re si lo wa re mo olohun rufi al kalam an salat ninu awon ti olohun ni a gbe kalam ani ko ese le fun mo eni ti o si lo wa ara re so but she Ibrahim ti so ni bi ke pe ere awon mi yen da won ti mo ko ta ba ti ni were won mo ri pe eni ti alujonu ba kolu ni ke ni je were
Check Ibrahim ni tin e ba sin Olorun de bi kan ti o ba bale Olorun ni a ya were sodo Olorun ya were sile Olorun de bi omo gbo nkan ta won were omo so awon nkan ti ojo moro ti were nso teyin ni ogbo mu ehe inu re ni Ibn Khaldun nso ti baba Sheikh Adam nso nu ti ra won yi pe to ba di level be ge won omo so awon oro kan to ja si pe won ni ke se pe won ti won gba le o lati so ni e bo ti won ti lo ومتى نقول الفناب الفا من علم منه فضله واقتداءه حمل على القصد الجميل من هذا الله اكبر انت نيه ري با وا دا يو غبي اورو وون ني يو تو سي بي تو دا كي اه فناب ني وون في سورو لو جي بي ان جو تاكا وين اولون اومو سي سي وون في حاله الفناء وفي حاله البقاء نيغبا تي وون بن بي تي وون بن تي وون تي وون لو با كيكين اديغبا تي وون با لو تي ادم سورو يان لو بي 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 تيتي won fi mu apere abu yesidu albistoni awon oro re to so ati iru se mi din blaro bi atawon be won so di to fi di eba nugatuli inaya ti dede 110 kin mo be fa yo mi gbogbo ogun ti mo la lo yi ati gbogbo eleyi ti mo so yi ni pe di baba aya ya fulani won so pe awon omo ken ko gbongbo jade won lu tira se fi ba mi gbongbo to e pa won le won support won a mo mo pe won le support won le re because mo mo yi pe awon omo ti won lu ti won ni won lu ti akoko ne concern to ni gbongbo ti ra se Ibrahim lowo ti o lu ko si ni gbogbo aye imo o lo fe mu ki lo fe ni ninu mo imbo loju re fe to fe a pin to ti ra se Ibrahim ka to keni yo ko gbongbo bo wallahi lazim ko si a fi su ulfahan to ba gbo ti imore la kaire o ba tobi ti won wi ti o ba debe ta gbo ye re ti o ba ya debe lo ya ku to mo wi ro to pe ti won ba salaye e fun o mo pe asoni anu ni wo wa kura ko mo le wi jade to ti baba ya ya Sheikh ya ya fulani ba wi pe awon ke mi so fun won pe ki won gbo ohun ta won ni wi won mo yi pe inu ki won mo tako ohun ti mo ohun o to abi be si ko shatahatul arifin shatahatu sufiya e ti se kada mu soro fun wa ninu rofu shuba ti pe awon sufi ni shatahatu kan to e pe oju la kai lo sugbon dada ni won so ti atun ka jade ninu falsafa ti won moro Ibn Khaldun ti won mu wa ine inu ko je ko le tayo meji ni pe ohun ti mo ohun se a lo sun diya a lo kini eni ni won pe imokele mo ni a condemn a si pe won mo kiu sugbon ke se be ni kiu mo kul ma yadda in fil ilm ma'rufatan arafta shay'an wa gabat anka ashiya'un e gbo shay'an ni won mo ashiya'u lo pa mo fun gege bi afa boya saruji lo winu makoma so ti se uya ya ti awon na ba wan soro kan to je mo pe won back awon mo ni ayo ba won ni mimo nu je pe baba yi ni mo na baba yi se yen bayi to le mi fi so pe won oto ni ti won gba leru but ina ni awon yelima tin gbe kakiri gbogbo won ta awon yelima yi ta awon yin gbe kakiri teyin so fun won lu gbogbo nu ose Ibrahim teyin gbe ma ri te ba sumo e mo pe nu ko ja si pe imo won ni o to hun ti won ntako abi be si ko shatahatu awon sufi ni won mo ni won ntako enti mo re ba to ko si keke to le dako na ti ra Sheikh Ibrahim oro ta so fu si ni ke soro won bi mi si be mo ba won se emi na nbe nu le re ko ke ko la ke soro an katira oto ni sufi rosmi ke eni din katira won sufi ori ta Imam Ghazali oka ori ta agini latara be ohun na nse se won n ko se awon owa kin to ba din level ken te to ba din level ken sufi tayo be afi ko gbowo ko wa mushidu kamil wa tabi'a sabila man anaba ilayya o si seru gbogbo un yo to le mo gbogbo un yo to le mo be lola fo o fi are le o se fidina o seru sin won wa mu orin be yen ti mo gba imo latodo olohun minale hayy ladhi la yamut ya to si kiyan mo ro wa si a kiyan mo ro wa si fun afa lai si bi asa wa sheikh nur hakim radi allah ta'ala an aqala ibn tiniya aqala badi on ro wa si fa afa lai si ni yàtọ̀ sí kíyàn mọ ọrọ wà sí fàfà aláìsí ọmọ gba ìmọ̀ látọ̀dọ̀ ọlọ́run tààrà
اي تولون سو فون وا بي وعلمناه من لدنا علما وعلمناه من لدنا علما ويعلمكم ما لم تكونوا تعلم ايرو مو بين كيسي مو رسمي كيسي مو دين يوكا نينو تاكادا كولا كيسي مو توكو ني ساودي كيسي مو توكو نكايرو ايمو توكو لا تارا خدي مو فاو يني اولون تو سي خدي مو تو فارا بولي كوشي مو دين يلي جي كوشي مو دين يلي ني تو با سي خدي مو بين او لي ني رو مو بين يلي امو لي مو بلو تو اتواني لي امو فا اتواني شوي اتواني لي امو اتواني شوي اتواني ايمو بامو لا تو دولون so gbogbo awon mo ti won tako ti ra ti won gbe kashmiri ba jade ti won gbe kini jade emi so fun baba she adam yaya fulani pe awon yi so mimo te n pe lo ni mimo o mimo won la won yeli ma o mimo won la won ife dako tori pe ohun lo sagbaya gbangba te yin e ba wo okun ni won tako ite ba wo bil insof e ba wo da ye bia ah eleyi imo re ni o to be e dakun sheikh ibrahim radiyallahu ta'ala anhu afao سبحان الله تابع سورو تفسير الو مرتبة شيخ ابراهيم تابع سورو علم الحديث لوني مصطلح الحديث لودو اني مصطلح الحديث يعني بين كي تو لي مرتبة الكيجي لودو اون يا لين حافظ الحاكم لوكن ان جو با جا حاكم يو هان كان بويا بي 300,000 حديث متنا وسندا حاكم شيخ ابراهيم الو تن ولا لا لي اورو ني مصطلح الحديث hakimu ni won afa wo ninu afa talafi nigeria lo le ka hadisi ogorun in bi o si o but melo lo le ka hadisi ogorun leri matnen wa sanada ka do ape won bo si hakimu abi ya to san ti won paro muhaddis morao so baba sheikh ibrahim koja ona yen ji eri awon eyan daru won to mo ku sheikh ibrahim won to mo pari gbogbo ayi won sheikh ibrahim eri awon eyan daru awon ni mi mo buruku ya to san won ti le yoruba melo ni benle yoruba melo ni benle hausa e lo wo awon lawo funfun awon ti mo ndun lara won e nbo wa be so ti sheikh yaya ba wan so wi pe awon mo ni ko gbongbo jade won ko kini jade mi so fun wa pe awon oro ti won ta ko oro ti mo ohun o to abi shatahatul sufiya ti baba sheikh adam so fun wa pe o le ta ko lakai sugbon ododo ni won so ti se adam nso ta ti kajade ohun ni so teyin ni wan support won baba ah olohun ni ba ti nje so awon eyan won mo wo pe ah iru baba se ya alfani ne se le mo piru awon mo ni ni kini bi eleni ti je nin nam ba kene lori pe awon sufi ile hausa won ti tasalafa won ti won ti balance ti baba sheikh yaya ti won so pe sufi ile hausa e gbonu clip won yen pa sufi ile hausa yato si ti salembe ni ah ai mo keni ke yan mo da salafi ati talafi po abi ke yan mo da salafi ati sufi papo wallahi la sin gbogbo eni yo ti ba nse be ko mo ti nse ba ni sufi ati talafi ko le papo a le papo leri la ilaha illallah a le papo lori arkanu qawaidul islam kódà tá wá ti ba débi arkanu iman ti rí àwọn àfọ ní usul fi kí n pe ní tawhid gan a yà pa mbẹ kò lè gbogbo ẹni tí bá ń se tí bá ń pera rẹ ní sálàfí tí tún pera rẹ ní sufi kọ mọ ohun tí ń se ẹni tó bá da sálàfí àti sufi pọ mọ ohun tí ń se kò ṣe é dàpọ báwo nítorí pé àti mo ti ṣẹ sọ àti ṣe clip jáde pé ìpìlẹ sálàfí tẹ bá lọ wo gbogbo àwọn tálábí tí wọn ń pera àwọn yìí nìsín yàkàtì ẹkọ gbé àwọn kan lọ́dún ní sálábí 1990 àwọn kan tálábí kìíní kàtì ìgbélé nǹkan gbogbo sálábí lápàwọ àwọn ló ń pera àwọn ní sálábí lápapọ̀ ibùn tèmi àlọ́ dálẹ̀ náà kò sí ní jẹ́ sálábíyà kí ibùn tèmi ò tó dé bí àwọn àfọ àbátì ẹ ń pe sálábíyà kìí já sí pé wọ́n ní gúrúùpù kan tí wọ́n ń pè bẹ́ gbogbo àwọn tó bá ti wà lérí ahlu sunna wal jamaa iná ẹ ni wọn mọ pè ní sàlàfíà kìí ṣe pé wọn ní mítíìnì èyí pé wọn ní tíra kìí lọtọ tíra tó bá ti papọ̀ mọ́ akídá ahlu sunna wal jamaa ní ẹ ni àwọn tó ní tá a bá ti dákọ sálàfí nísìn
won mo ro kere sodo ibn temia abada ko sala finishing won mo ro kere sodo ibn koyim tabada ko sala finishing yo mo jodo muhammad ibn abdulhab tabada ko sala finishing yo mo jodo albani tabada ko sala finishing yo mo jodo ibn bas tabada ko sala finishing yo mo jodo soli fozan tabada ko sala finishing yo mo jodo soli usaimin awon ni won mo ni talafi so then again man pe ra re ni salafi yu lo ni nisin awon to fi sasi waju ni so lati e wa le ba fa to to kenme yen le lo saudi ko di e le ba fa to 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 mo tin se ken ko pe bun temi alu won mo teli alaki akida tu tajsim olohun so kale lati sama atawon ken mi to ko to ko to ko to ko to ko to ko to bayi je do ebun ni ndan ken le lu nisin so ara won na ni wahabiya muhammad ibn abdul wahhab eyin ogbon keke din bele ti won se obin gan ton pe ni teni omo ologun abi nkan ton na mo se kini o se se o se se gbe kini kan sori sudia media laaro yi to gbe oro enikan wa to to asiri ibi ti boko haram ti sele bi boko haram ti sile bo ti pile bo ti de nigeria bo ti pile en toko be gbogbo enu e ba lori kini abalo ababo odo awon talafi man muhammad ibn abdul wahhab deri en to gbe akida izalatul bidia wa iqamatu sunnah to gbe en e ti men to gbe ohun lo ko bo ko ara mu de gege bi ohun tin be ni ni line lo lowo iba ni si e lo wo en to gbe iko o ko to ko dile yi to ko di gbogbo odo wa to ese wa di ahlus sunnah wal jamaa ni to ese di salafiya ni to ese di wahabiya ni tawon gen je ta dom ta kini keke ohun to ko de ni izalatul bidia wa iqamatu sunnah ohun o ko lo change bi akida kini ni gbogbo won eni to ko de nigeria ni won lo ko boko haram de pelu ten pelu deti pelu ohun to fa e ba pade ni social media so ta wa nsoro talafi lo ni awon won ni ni tawon gan ma nda salafi papo mo sufi ko le jora won gbogbo en de ba tin da talafi papo mo ta so wu fa ta ko le jora ko da ko mo je le awusa mo ko mo je kini keke ko le jora o wallahi ko se da po gege bo se je pe o le se sufi ko pa mo ba lo ti fe pa ta subo lo ti fe pa sufi mo abi nje o ba mo tin se e pa pa julo o le je ti jania to to ko wa pa mo o lo kubura na o se wa si ba jama gbogbo en ti ba ti se wa si fa jama ti ba ti se wa si fa ni jama to ba ko e so mo leyin se kribaim to to ti o ba ti je pe la luri ken to je ti sharia lo mu o o samudi olorin adun keke to o se o gbodo se wa si fa njama to ehn to ba ya ba se de bi pe on lo fasi ta mo lo ya ku ge ni o si ni je jojumo a ri fun si wa si fa njama o gbodo lo kubura dedan ni fun muri di ko lo kubura to e mo lo ti a pa mo gbogbo en den pe ra nse u se u ta ri wa si fa ke ten lo e so mo le nse ibrahim e den pe ra nse u se u ta ri ti kubura ke ton lo e so mo le nse ibrahim so ba o lo mo se ni ti o gege bu se je pe sufi o se pa mo papa julo ti ja ni a o se pa mo en kan pe o fa tesbo akin tu las en kan pe o mo se la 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 en kan but also un tojo rin eyan ti won fi pe o ni ti ja ni yun orin eyan ni pe ko se lasi mi aro ko se lasi mi role ko se wa sifa ko se wa sifa ni ni jama ni bitaye jama ba ti yo ko si lo kubura ko se ni jama ni bitaye re ba ti yo denden lele yan ogbodo se enikin o bi o se teri bi antulash o bi o se teri bi nene o bi o se teri ki enikin o bi o wa siru khasul fadia de ko lele ni so ba o lo wa mo se nti o mo pamo gege bele ni o si le se se be na ni lati da sufi ati talafi po ko le ko gbo se so se wa ye alfulani awon ti mo ba nse be lodo yin on ta salafi po mo sufi iseku se ni won se iseku se ni ere ni olo bakan na ninu oro ti se wa ye so ti won ni baba sheikh adamu ni egbiyanju eyo awon to da eyo kan danu re si awon to je onibaje eyo okun be wallahi ododo oni sheikh adamu so oro to to si ni won ni gege ba won ni tari awon ni ten bi won se yo awon israeliya tu ko nu awon oten won foju lowo kale bakan na awon musala al hadith won yo mu'alanu won yo musalsalu won yo mu'allaqu won yo sahih won yo hasanu atawon be be lo na musala al hadith ti adam ni eni ken yo su fi ni ogun yeju e yo awon ohun to se dash be ni o to ni but mo be so awon keken gele oro yen ni pe israeliya tu e lo wo israeli oro nipa israeli ya awon oten to ba ge se gbogbo israeli ya tun e won ni adan meta ni ibn kasir pin oro israeli ya tuwa awon ken be ta gba ninu awon israeli ya
tawa muhammadiya ogba awon mole anbi muhammad agba awon ken sin be na israeli ya tuta ni gba awon ken wa nbe ale ko asini gba afidajo le follow in benu ibn kasir sonu albidaya wa nihaya oso si bebe awon won won lagba nu awon ale israeli ya awon to ye pe oro ti won so o se dede arina sure ninu alkitabu wa sunnati wa ne to se dede agba ina awon israeli ya to awon ta roda no ta ni gba ni pe awon yi to wa pe ari hun to ta ko ninu seri ati wa atako awon ke wa nbe to pe a le ko a si ni gba fi dajo le follow ohun ni awon yi to ba si pe a ri seri awa to gba wole a si ri seri awa to tako iru re be o se se ka tako ko jo to o se se ka gba ko jero a fi le follow la bebe be ne ni oro oro awon eni olohun oro awon ni sufi awon mi nbe ti la to se dede la kai awon mi nbe ti la kai o gba awon mi nbe ti la kai o ko awon mi ti la kai o ko ti o ni gba ti e si isero ta fi le follow ni re ni won pe ni shatahat ba won eni olohun awon afato to boda ti mo bi temi adan soro igen ohun ge soro nipa shatahat sufia pe a fi won le follow lasiko ti won ba lo gege bi ibn khuldun se so yen but yi ohun la won gbogbo e la won mo yi awon condemn ti won la won lu ti ra se baimu ni ponku ta lo nto won lu ti ra se baimu ko si en to ni ponku re ti o lu ti ra se ki baimu ah qad khassani bil qad khassani bil ilmi ko se ti olo khassani bil ilmi khassani bil ilmi wat tasrifi in kulitu kun ye kun bil tasrifi la sen le bi se adam do je bai mi so ni imo ohun ti je imo n be lodo sheikh bai gbogbo ohun ti ra te ri ti se bai mu ko ni won ko pelu ase anabi ni sallallahu alaihi wasallam ta lo ni ponpo ti o lu ti ra se bai mu ni ponpo ko si ko so ndo gege bi o se je pe oro israeliyatu a gba won ken a ka won ken awon ken a le gba a le ko be ni lo ra won sufi but se wa adam yaya awon yi ta ko gbogbo eni tori te gbo won ni tori de gbo won te mo ti won gbe lo le bi wo won be ba kene won ni gaga bi awon ni awon aladis ne se yo won se musala aladis won yo awon sahih nkan kan ti won yo won kale be ni te ba lo wo awon awon to sise musala ul hadisi awon sufi lopo mi lati igba ti musala ti agbe ko suni ya musala ul hadis la ya nabi sallallahu alaihi wasallam lati igba ti won ti create fani musala ul hadis owo awon sufi ni imam bukhari ori to sufi yo ko na ti ori yo awon hadis to gba lodo ibrahim omo adiama menu awon hadis re ina awon afa imam bukhari fun ara re on sufi ni ko dabi ogbeleju so ara won be to seku to seku to seku ta awon aladis yin lo n gboro lodo won ni sheikh ibrahim yas radiyallahu ta'ala an ta ba gbe oro egin aba gbe oro abosi ta gbe oro yi kidi ko nbe afawo ni oja anfani sheikh ibrahim radiyallahu ta'ala afawo ni oja anfani sheikh ibrahim yas papa julo lo i think in debe kin to so kale te fi mo pe gbogbo eni tin be nigeria lo omo ki o sheikh ibrahim ni gbogbo ko di gbogbo turuku yo tin e le mo se lorun ti si ran yi eni ti ba tin si nkan ti mo fe so ta ba boro dede yi omo ki o se ibrahim ni boye emura yin lomo ki abe emura yin lomo ki o ke ma se gbogbo eni ti ogbo wuri din nikan lomo ki o se ibrahim awon mi nbe won ki wula se na awon mi nbe won katira to ba ti katira gbogbo aye ni man ni ton katira se ibrahim o ti do mo ki wu won o fe abo ko so tori be ni pe ohun ti baba wa sheikh adam so nipa pe baba n gba gbogbo eyan yan ju pe eyo kanda ninu re si be si la won sufi to don wi be se amatijani wi be se sheikh ibrahim wi apalopo ni sheikh ibrahim so yi pe e mo binu jama apalopo ni sheikh ibrahim so yi pe awon bo pa bo se loro o ti won mo kara won ni omo sheikh ibrahim to ya kito wa di jogun dal kiyama sheikh ibrahim o yowo le yowo lorun won eyo kan danu re si ni sheikh adam na nso but eni se on ta won ye limo wa gbe lowo ba gbe lo ki lo kin won ye limo nbe ti sheikh adam ba so be ti sheikh yahya al-filani ba so be ki lo kin on to bi a gbe ni jade wa gbe photo yahya sheikh yahya al-filani wa gbe photo o tan se awon sheikh ibrahim ni wa ni kin ki lo kin on me
won ba mo yo kandanu re si kini ti e o nbe na sufi won ba mo yo doti won lo dajo ni eleri ibu leyin already eyen won pinu eri ibu tin ni atawon talafi eleri ibu tin so se o yaya vlani le wi won ro wa si oro se kadamu fun wa ni won ro wa si oro se kadamu ni eh awon ti sin be nbi oro laso je pe se keze pe baba se adamu wa nso pe e mo ti fe di tira awon afa yi eh eh awon oro ti o ba ba ti o ba sunne mo ni se ada ko sin keken ewo kasifu lil basi ni alaji mo de ko je tira se kuren kasifu lil basi ni ko si keze pa wa ken ni ni lase ko si page te ba nbe te ni bowo mi ti nti leyin pe mo ka eni mo gbo ye mo tun a note e down opopolopo nke mo note nbe gogo ti je ma mi ai raye ni ohun ta gbe lowo ohun ta wa awa kin ohun ti yen gbe lowo po ni ati raye ma se tan pe ti mo ti raye mo fun lesi ko roro so mo atawon ko ke ko ke ko ke ta ba ma ti raye ta raye ti won ni awon awon yen be loju ona yi to ya bi elomi ka awon se renko walla elomi ka awon si renko bi awon renko la se ni soro izane to ko se fi fala tu jibu wa khairu min ijabati as-sukut to mo go yen ba nsoro dakesi elomi ka awon si be elomi o si raye ohun ti won gbe lowo tayo a jeje jopa mo fun won lesin awa ta nsoro yin ni anu olohun ni awa mo kaneko eyan gboro je ti won yi o disturb se yen ko disturb as caru re to se lati mi re wuri di re nkan to se but olohun saanu awa mo kaneko a mo kaneko lawon ohun ta se ni ijo ko fa awon keko keko ken la fin raye ti yin ni opolopo eyan ko lo mo ah gbo mo je nteyin awon eyan awon oni mimo nbe loju ona yi tara awon dakatiri po awon parafisu po loju ona ti won se gogo den but opo raye askaru o je kokolopo raye askaru won gba pe won ko lo se won lesen o ku le gba won ta gbe lowo tele bi mo si wa ni ko si afu ohun laye ko la kibun temi odide nu sai kibun ko yin mo odide to so fa wa pe oju ona e wuri die so ni abi ka tele se ba in ti ra afu ohun ko mo mo ke mo ko tun mo mi ti ti ko tun mo nkan mi o mo ba ti e lo a mo ba ti wa lo ni o le confuse mi o le confuse an tolorun ba fe lo so awon ke dun be be ki o ku le confuse wa tele but awa ke dun do pe ti bu wa ba da keyin ki o ba je na wa ta wa dun ni ni se a fe fa te suba ni ta fe rin le olohun but olohun saanu wa tori se to fe gbe rin wa o fun wa lawon kaneko wa di se awon die de die ke eh le mi fi so fun ko wa pe gbogbo en ti jania e mo ru e mo e je ki se yin o ye yin e mo awon to juri din awon to je dendin e mo awon to je eyi te le pile te le pele njo ta suku ba le njo ti laluri ba wa tori be ti se kadam ba soro pe kayo ka ke se pe won ni a mo defend you ke se pe ke se pe oro ti o ba wa ye awon ti won ta ko ta ba wa mu oro wa fun won ta ba ke ni se ta wilu batila ah la la ohun ta gboye ohun de niyan bele yen ti je ni so ko wa se do kin won ye ni ma ko se do kin won pelu oro se fi al fulani ko se do kin won pelu oro se adam e se ti yin bo wa ba yin e mo yin ni eri bu yin eyi ti wa fi din fi round up oro ti asiko yi nam oro ke won be emi o gbo be ni ṣùgbọ́n o ti rìn tí sheikh yaya sheikh adam yaya al-fulani tí wọ́n bá sọ pé sheikh adam radiyallahu ta'ala anhu n ò rí pé ọ̀nà ni sheikh ibrahim ń tọ̀ n gbọ́rọ̀ èmi ọgbọ́n fúnra mi dé gbogbo àwọn tí mo wòye rí but ọ̀rọ̀ tó bá ti wà mùtàwátìrọ̀ tọ̀ tí wọ́n bá wí bẹ́ẹ̀ pe won ori ona sheikh adam won ori pe sheikh adam ori ona sheikh ibrahim lona ni o je ki won tele pe ti sheikh adam ba ri sheikh ibrahim lona ni won ba tele e dakun ti sheikh yaya julani ba wi kini ti yele ma nbe kini ti ye kini ti eleri bu ni se ani ofu lesi en bo wa do ti nam e ti sheikh adam o ti sheikh yaya adam yaya julani wa wi yen to ba ikun ba wi oro ni bento to o ti mi ni pe sheikh adam je ota sheikh ibrahim yas odi allah taala an ko si bi ke tari pe sheikh adam bu sheikh ibrahim odi allah taala an emi ori kanu tira keke pe se abi won ye pere sheikh ibrahim sheikh adam o wi won si so fun ara won pe awon ori hun ti sheikh ibrahim gbe wa lo ni ṣé adamu wí bẹ́ẹ̀ so tí sheikh yaya al-fulani bá wí ọ̀rọ̀ tara wọn ni wọ́n sọ yín ọ̀rọ̀ tara wọn làwọn sọ
fiu ta won fi wo ni so se adam o tele sheikh ibrahim ko pe kun won fi jota won ko si pe kin won fi bu won won o si pe keni kin o mo tele won oju one wa oju one to ba wu ko wa lole lo oju one to ba wu ko wa lole rin afa ni sheikh ibrahim sheikh adam radiyallahu ta'ala anhu afa ni sheikh ibrahim to ba dile bu kin ka lu ko jo mo be laye re ka lu ko jo mo be laye re so eniyan wa je pe sheikh adam bu sheikh ibrahim abi nle ma fi yeye awon to ntele sheikh ibrahim ah gbogbo en to ba gboru ele nlo ebe ru olohun e mo ja ko un ti e se ti sheikh adam ba won baba ti lati boten won ti ku re won ti saye olohun ja ni won lati boten nam ti sheikh adam radiyallahu ta'ala anhu to wa ja si pe le ri eni eni wa fe mu awon keke wa alakoko ninu al islam fi nigeria ti sheikh adam se al islam liyom wagada fi nigeria ti sheikh adam se mo ti ka oro yi ri te fi mo pe sheikh adam radiyallahu won le mo tele sheikh ibrahim won ti wi o ha mo won fere sheikh ibrahim ololu fe sheikh ibrahim sheikh adam e mo gbo sheikh adam nsoro mo ti ka ri tutu ka lo ninu al islam liyom wagada fi nigeria won ni page 82 oro gunmi ni sheikh adam nsobo abubakiri gunmi to ko izalatul bid'a wa iqamatu sunnah to ko wo nigeria oro re sheikh adam wa nso won gbe manhaju re ati manhaju sheikh usman danfodio won gbe yewu lera won bi won ti ri ni sheikh adam n babo wa nbe won wa ni wa min al mutanaqidati lati tulahis fi manhaj sheikh abubakir hafizahullah wa ra'a won ninu awon intakure ni bi oro kiyan soro loni kojara re abi awon nke ta lo da loni ka fi oda ta won fura teyan mo fura mo ninu oro ogun mi ti o sinu oro se suman dan fodio won so pe annahu lama kana mudiran aman lajnati al-istishariyati allati dammat ulama ash-shimali ayama ahmad ballu won ni ngbati egun mi to di oga fun akojo kan ti won gbe papo akojo kan ti won kojo ni ile hausa pe kon mo ri si oro esin nigbati amadu belu nbe laye amadu balu won wa ni haroba egun mi ni won abubakiri egun mi ni won fi se eleri lajina yen awon jaman won nigbati abubakiri egun mi to di oga to di eleri fun lajina haroba sunnatal qabd fi salati haroban sha'awa wa asdara qararan sanata 1965 won ni gunmi ogogunle kakawole yakin tan pe ni kobdu ogogunle debi pe oya gugu yen lenu ki en tin pira re lo sunne nigba to di oga debi pe wa asdara qararan sanata 1965 o wa gbe awon ogbimo kekale bi tarimil qabdi ala kulli man yusalli lin nas imaman fi jami' bilad ash-shimal pe ki won mo se wa si tako won mo tako en to ba ti kiun to kawo saya ni gbogbo one eni loki oya lohun gunmi ngba ti eto islam tagbara re nbe lowo re o gba won bimo ke dide pe kun o gbogun le gbogbo en ti ba ti kawo le ya ti si kobudu ni bi hun bali yusalli sadilan yadai pe ohun ti ko wa gboro mo se ni pe ko mo dawo re le ti ban kiun si adamu ni maharajani hujjatul qabid ala sa'il fi kutubi sunna pẹlu bo ti ja si pe ti en ba wonu ti ra sunne ti awon ogun mi paro re mora won ti won la won seto re oro kakawo leya ohun lo gbadumojo ohun lo tewon ju kakawo lo le lo sumo ogun mi to lohun gbe sunne lowo ogogun le kakawo leya ti se kobdu to se adam wa ni wala alla wa harama al qabd lima bainahu wa bain al za'im tijaniya egbo olorun ba ke sheikh adam ti adam ni o dabi eni pe ohun to je o gbogun le koburu kakawo le ya ni o ni ti tori egbore eniye ti nbe laarin ohun enigunmi ati eni to je zaim to je aare afagba aare eleri fawon tijaniya egbo bi se adam si pe sheikh ibrahim o wa ni ta lo ntohun asheikhu ibrahim kaulahi radiyallahu ta'ala ni sheikh ibrahim o pe won o ken lo adjective ke sepin ni
won ke lo ko ke se pinne fun sheke bani won lo se ko pe ohun ti gun mi ti gbogun le kobudun ni tori ohun ti nbe laarin ohun ati sheke bani mo si ba won so ta awon no ba sheke bani so ta en to je zaim are eleri fun awon tijaniya ashekh ibrahim sheke baba adam won tun pe ni asheikhu ibrahim allahu akbar ti adam tun pe ni asheikh ibrahim min ada in wa khisam wa hafizatin wa doginatin wallahu alam ni bi ota ati ka ke mo binu eni ati ka mo kori eni ti gun mi ni le mi lawon ade oke ti oda si sheikh ibrahim yes baba ni o da bi eni pe nitori re ni gun mi fi gbogun le kobudu wa illa fala da'i li taharimi sunnatin laha nasun sarihun fil kutub won ti o ba je be ni ko si nkan kan to fe mu sun gun mi to lo ngbe sunne lo ko ta ko nkan kan tin be nu sunne to ladisi to baki e to po ti se okin to si lo gbe sunne lo ko atako won le anna ibrahima e mo gbo tori pe sheikh ibrahim yan kaulai huwa alladhi nashara sunnatal qabd fi nigeria Allahu akbar sheikh adam won nti tori pe sheikh ibrahim yen lo gbe kakawole yawo nigeria bi kitabi latara tira re ti won pe ni raful malami amman salla wa qabida ibtida'an bi sayyidil anam o ko tira ti sheikh ibrahim mo o se ko pe kasiful university ti se wayaya ti won ni awon mo ni ko jade won lu ponpo ohun ni sheikh ni won fi mo se ba boya oda bi eni pe tira raful malami ala bi rofun limalami ni bi rof de se kasful il bas inu rofun limalami yen ni sheikh ibrahim ti soro kakawolela she baba da won fa sora ya'malu bil qabd atba'uhu wa muriduhu fi garb ifriqiya umuman wa kulluhum malikiyun lo wa ti di pe gbogbo eni ti gbogbo awon ti won tele sheikh ibrahim gbogbo won e mo gbo won fi garb ifriqiya umuman ni gbogbo africa lapapo won kawole yakirun abi ni gbogbo west africa asabla fi garbi ifriqiya ni gbogbo west africa won kawole yakirun wa kulluhum malikiyun gbogbo won si ni malikiya ni won awon ta si mo to gba ni odun nu maza bi malikiya ni pe kakawole baba da mo an fa kaifa yumkinu aljamu baina izalati albid'ati wa imatati sunnati manhaji sidiqi negumi baba da mo an ti o ba ri be ni bawo ni a se le pa ka mo yesu ne ka mo gbe bidin adide bawo la se papo fe ni to lo ngbe sunne lo pe ore wa gunmi se adam tun pe pe ore awon to ore de se adam gunmi ti o ba ja si pe ibinu ti sheikh ibrahim bawo ni o se gbogun le kakawole ya ko mo fe lo nbe ni pe e gbo bi sheikh adam se pe sheikh ibrahim yas won pe won lo ko egen o fi pe ti sheikh adam ya ba ti e so pe sheikh adam won ori hun ti sheikh ibrahim gbe wa lo ne ni oje won tele ti won ba wi ben to to tara won ni won wi ni ke se pe sheikh adam gbe ro pe sheikh ibrahim si lo ne abi sheikh ibrahim si loju one nam gbogbo en ti ba won kawole ya ni nigeria loni omo ki o sheikh ibrahim gbogbo won to ba n kawole aya to ba fi kiun o ba je talafi o ba je sufi o ba je qadiriya o ba je tijaniya o ba je naqsham bandiya o ba je ikhlasiya o ba je afa o ba je moki gbogbo e ti ba tin kawole ya loni omo be o omo be o ogba be o ogba be o o ti olorun ko ti olorun omo ki o se ibrahim ni se even lati 1965 abi gina ba pe so te ti ri pe se ibrahim lo ni omo se ibrahim ni omo ki pupo koda ninu awon ta se ibrahim gen omo ki wu meme so eleni tumo pe te mo se o ye ki se adam na ti won ba ri hun ti se ibrahim gbe wa po na ni e ka won ni ota ko pe ibrahim se le mo gbe kobudu wa e wa wo lo ni sin o fe mo si bi kan te ri to e pe ati salafi ni ati kini ni o kaluku se kobudu ni se ibrahim lo ko wa nigeria pada si di tan eleni tumo pe sheikh adam radiyallahu ta'ala anhu won ni ohun ti oda pelu sheikh ibrahim yas olohun ko janu bakene inu gayatul inaya ina mo fi loro owo pelu ni inu gayatul inaya te ba lo page 126 nibe mo ton fe ka gbon keken ti to sele won soro baba wa sheikh tawban gege ba se ni won se seri wu tirai won wa soro awon afa tijani ati qadiriya won bi se seri oro sheikh adam abdullah ali lori ti se baba won e mo wa gbo won wa ni
ومن جلة المشايخ الذين نشروا هذه الطريقة في غرب إفريقيا أنا تجاني يعني وان سبعة وان إنه أنا فان لا أنا كان فاتي وان spread the طريقة تجاني يعني West Africa West Africa وان بي وان إنه وان السيد أحمد سكراجي أبا سكراجي توما سوي بكشف الحجاب ترى أمن تلقى مع الأصحاب مع تجاني في الأصحاب أو كشف الباس أبي كشف الحجاب se adamu ni soro oro se adamu ni se o sabani ni ko la wa pe inu awon afagba to gbe tija ni yawo west africa won lo keni se amatsu kiraji o wa ni se adamu wa ni walitija ni yina umuman fi hadha al aad egbo won wa ni gbogbo tija ni alapapo kaakiri aye won ni kutubun won ni enike tin je kutubi lasiko tan lo lo se adamu ni wi be pe gbogbo tija ni akakiri aye won ni kutubi gan o tumo pe sheikh ibrahim gan se adam gan gba sheikh ibrahim ni kutubi so ohun ti sheikh yaya alfulani ti won wi yen ko se ohun ti sheikh adam lem won ni wali tija ni yina umuman fi hadha alad kutubun kabirun pe gbogbo tija ni akakiri aye lorun tin ren yi o lodun ne ti won soro won ni won ni kutubu kan to tobi pupo e gbogbo won si ro sheikh ibrahim kutubun kabirun tolagbara to tobi won ta ni kutubi ohun asheikhu ibrahim bin abdullah iyas radiyallahu ta'ala anhu sheri pe she adamu gan gba pe kutubi ni sheikh ibrahim won ni wa huwa aktharul mashayi atiba'an won ni ko da sheikh ibrahim ni eni to ni awon omo leyinju lasi fi garbi ifurikiya ni gogo west africa wai yazuruna kullu amin wa ma lo se ziyara re ni gogo ododun wa yahujuna ma fi mokibi wa koda wa mo tele se ibrahim lo haji dibi ti won ba wa ti se dibi ti se ibrahim ba wa ta won ni wa wa yastaqdimuna li biladin fi mukhtalif al munasibat wa si mo pe se ibrahim ka kiri pe won fe kun wa nbi kun wa nbi yatabarakuna bihi wa mo lo albaraka sheikh ibrahim wa aktharu fi nigeria she adam ni opolopo won be nigeria wa won lopolopo won nigeria yi minu won ni sadiku ne a sheikh ahmed tijani bin usman albarbari she ibrahim ni she adam ni ore awon ni eni ta da ko fi medina ti kanu ta won be ni lu kanu ninu awon sheikh ibrahim ni ore sheikh adam ni ninu awon ati bawo sheikh ibrahim wa sheikh abubakar atik won ninu won sheikh abubakar atik wa ore sheikh adam ni omo leyin sheikh adam sheikh ibrahim ni wa sheikh malam sani kafanga ateni ta da ko yi sheikh ibrahim sheikh adam ni wa sheikh sharif ibrahim sali al husayn bakene ni sheikh ibrahim sali al husayn ti won je mufti nigeria lo lo wa sheikh abubakar siddiq al miskin billahi meduguri ati sheikh abubakar siddiq al miskin billahi ti won be meduguri wa sheikh muhammad al arabi meduguri ati sheikh muhammad al arabi meduguri wa sheikh tahir bauchi ati sheikh tahir bauchi gbogbo awon oko rada ko ide she adam ni ore awon ni won so ti she adam o ba wa ri gege bi sheikh yaya alfulani she awon afa mi ri pe oju ona ni sheikh adam sheikh ibrahim gbe lo won si tele ti she adam awon o ba ri awon mi ri lawon to si je ore sheikh adam ti won da lajo se ti she adam ba ti ka e ba gbogbo ti mo so ninu gayatul inaya awon na si mu wa nbi ti ra she ibrahim ti won ti gbe oro yi wa she sabana wi be so kilo ken yalima yin bi eleyi eni e so oro to le te agbe si kini e gan ti she yaya le fe oto ni hun ti won wi oto ni hun te le ri bu yin wi kaakiri kilo ken ti she to ba ti anse le pe she adam o ri ohun ti she ibrahim gbe lo dede o ni oje won tele dede ni ko ni ki she adam o tele she ibrahim now awo didi ni won afa ni won awon le nbe olohun ke won olohun sanu won olohun ti gbogbo nkan won kaakiri aye won belegbe ken bi oke sheikh ibrahim na belegbe egbe ken bi oke but eni o pe awa ta fi tele sheikh ibrahim abi tin tele sheikh ibrahim je yen epere awon oke mi ne nbe nilu yi ni nigeria ati bomi ti won ri hun ti sheikh ibrahim gbe wa bi one ti won si dawo da sele ti won tele won she adam ni o wa bu sheikh ibrahim won tun pe won ni kutubu won pe won ni sheikh lanla won pe won ni zaim kile tun fe bakene ta ba lo wo tira ti won pe ni lubulubi tira yi ni page 46 nbe ni jusul awwal
ni page 46 jisu la awal lubu lubi ni page 46 nbe e ba pe Sheikhul Islam ati se so le igin ati se so Sheikhul Islam ti won fun Sheikh Ibrahim Iyas ke sa ma ba Nigeria lo fun oba ke sa ma ba ni won ni wa fi share match ninu osu match ni 1961 ni Sheikh Ibrahim Iyas lu won rin ajo lo le Misra nigba won rin ajo de le Misra won wa kirun jimo fun won nigba ti won kirun jimo fun won Imam ti nbe ni le Misra nigba ti won pe ni Muhammad al-Ghazali owa di lati safikun kutuba ti Sheikh Ibrahim Musi ohun lo wa so fun won pe inna mutma'inuna ala mustaqbalil islam ma dama fil muslimina amthalu dayfina alazim Sheikhul Islam Ibrahim Iyas pe enu okin awon bale pe tiru alejo awon ta won gba loni ti ba si fi benu islam awon gba pe ola islam o si mo da ojo waju o si mo da ni ta lo nto hun ohun na lalejo awon tin je Sheikhul Islam Ibrahim Iyas awon afa alawo funfun ni o awon alawo funfun ni won ri ohun ti Sheikh Ibrahim bi lo bi afa lele awon kan le nto fun Sheikh Ibrahim ni Sheikhul Islam yani al Imam Mahmud Shaltut Sheikhul Azhar al Asbak ohun won pe ni Mahmud Shaltut to je Sheikhul Azhar tipe huwa awwalu man sama'u Sheikhul Islam ohun lo kokko pe Sheikh Ibrahim ni Sheikhul Islam so be ka kiri aye ko fe si bi kan ti won fun Sheikh Ibrahim loye ti won fun Sheikh Ibrahim lawon afa to ja si pe won ni mo won mo ti fun tedon ki won ri won ti se ba n gbe lo pe a oju ona ni won si gba fun won si tele baba Sheikh Adam won ta ku Sheikh Ibrahim won o si ye pere won awon na tun pe won ni kutubi nam eyi ti fi wa ran do foro loni kolon mo je kile yo je asimo fun wa e wo tira won pe ni asilul faidati tijaniya asilu al faidati atijaniya ti e ba lo wo page 81 be ninu tira yi baba to se tira yi wa ko wa gbe tira kan wa ti won pe ni bushrul ikhwani wal khilal bushrul ikhwani wal khilal tira yin mo fe ki gbogbo wa ki a farabalẹ ka gbo dada baba to se aslul faida lo gbe tira ni yin wa ohun won fi pari tira won odidi tira kan lohun ne bo tira kekere ni won fi join re papo tira yen orin ti Sheikh Usman Danfodi o ti oko nipa Sheikh Ibrahim e gbogbo wa ni mo interfa ti nbe laarin Sheikh Ibrahim Iyas ati Sheikh Usman Danfodi e wo bo ti jine to e wo ke se 50 60 70 80 90 ke se gbogbo e ni interfa ti nbe laarin won but Sheikh Usman Danfodi o soro Sheikh Ibrahim kale te ba lo wo page 81 on e meji ni baba yi wa soro Sheikh Ibrahim emiji lokan ni to fi soro Sheikh Ibrahim but tin gba to pada ya ni page 86 won pe ni min manzumati ukhra li Sheikh Usman pe inu awon orin ti Sheikh Usman ko omi to tun kun to lagbara ju ta kokko lo but ede Filani ni won fi ko ede Filani won ni won fi ko won wa tumo orin ta ba o page 88 nibi won wa tumo orin yi gbogbo orin ti Sheikh Usman da fodi o tun oko yen afa wa tumo re si ede lagbawa won lo ni na nje boya bi mewa won wa so fun wa pe wa ma anal baiti tasi won ni tumo ile orin ele kese inu orin ti Sheikh Ibrahim ti Sheikh Usman da fodi o kan nipa Sheikh Ibrahim in gbo Filani ni ba ka kini ele de Filani won ni inu tumo re ni pe Sheikh Usman da fodi o soro Sheikh Ibrahim o ti won ti soro siwaju won ti so odun ti won jade odun ti won wa wallahi ngba da calculate e sabu e sharike garbi ni se o fi soro ne won so pe odun kini kan bayi mo fe ku kaluku ni olo wa ko ka ni be so jade ngba da calculate odun ti Sheikh Usman Danfodi o soro pe eni ni o dide wallahi odun ti Sheikh Ibrahim dide won ni ba kene won juwe be inju Sheikh Ibrahim ti ri bi o se gato won so gbogbo e won wa ni ntumo orin Sheikh Usman Danfodi elekesin ohun ni pe Sheikh Usman Danfodi o pe Sheikh Ibrahim ni Sharafuddin Allahu Akbar won ni huwa laqabu haqqan pe o ko ti Sheikh Ibrahim to ye gangan tin jenu lohun ohun ni Sharafuddin eni to ko ola baesin eni to ko yin baesin
oni aidalika rajulul mazkur yani pe eni ta won da ko re ti won ti se soro re ni o ko re to ye ni ni omo je sarafuddin wa ni wadhalika min alfal alhasan wal bisharat alazima bi tiyanihi li'annahu yati bidhalika ay yaji bi sharafuddin alislam ba'da islalihi wa baqti ka'anna huwa almadi bi'aini egbo se won ni tori pe asiko ti se ibrahim o de asiko ta yan fe mo ye pere esin se ibrahim ni o wa ko yin eye ola ni o wa ko ba esin won wa ni o ko re wa ibrahimu ismuhu eja yun banda muhammad jama wa ibrahimu ismuhu o ka lugun ni olo ka ti o ko teni ni o mo wa je to ba de ohun na ni ibrahim gugu ala mo pe kadiriya ni sheikh usman danfodi as e won ta fi abi n ta fa tin be laarin won ati sheikh ibrahim gbogbo wa le eno ba lo ka al islam ni yom wagada fi nigeria e gbo bi sheikh adam radiyallahu ta'ala anu gbo si royin sheikh usman danfodi sheikh adam fun e sheikh usman danfodi o gen won royin won pupo won pon won le won sadua fun won babara won gbogbo bi ti sheikh adam ba soro sheikh usman danfodi won mo gbi won gan won mo mo yin jija siwaju won mo ri yin mo lara gege bi wa si mo pe se adam fere mi mo pupo won mo yin ri yin ibada won si gba won ni wole olorun en ti se adam e ri ninu tira won ke fun won ni odidi odidi topic kan pe ashayu usman bin fodio won soro manhaju won manhaju won nipa dawa ati gbogbo ibada ti gbogbo en ti se adam so en ti se adam wa royin bayi ti won wa yin bayi e wa gbogbo hun na ti yin sheikh ibrahim ti o ti e ti de Sheikh Ibrahim ti o ti de tori na ti Sheikh Adam ya ba ni Sheikh Ibrahim Sheikh Adam ori oju ona Sheikh kino Sheikh Ibrahim lo na ni oju won tele wallahi lazim oro tara won ni won so hen ke se bi Sheikh Adam se ri si Sheikh Ibrahim ni tori be abi Olorun Olorun ko mo sin en ko kan wa lo na Olorun ko mo ja sese ko mo je ka se ri ibu so ti Sheikh Adam ba so gbo eleyi kilo ken ye li ma nbe kilo ken yan mo talafi kilo ken lajama on ka luku fo muti e a si nbo wa ba ko mo da gbogbo to fe da le iro ti won so npa awon ti ra se ba ni ko si en emi tun so lati fi ran du opo oro pe ko se ni to ni gbongbo Sheikh Ibrahim lowo ti o lu ti ra won gbongbo afe ni tagbo yi re oba tu abi eni ti mo re o debi ken ti si rin ra re ni olumoni so e wo awon afa won yi ti won ni Sheikh Ibrahim الناس أكياس من أم أن يمدحوا رجلا حتى يروا عنده آثار إحسان أفا كان لو يبقى الناس أكياس من أن يمدحوا رجلا حتى يروا عنده آثار إحسان إلي أمين يبقى أمين نمو طبعا سو قدي شيخ إبراهيم سوالي وتوجه مفتي نجيرا نكين to ba so gede won nikan be gbogbo bi won ti to ni gba won si nje omo leyin fun Sheikh Ibrahim won je omo ti won gboro Sheikh Ibrahim tara won mi to ba to gede won ni ki won ye ka mo ru en ti Sheikh Ibrahim je ati ti won gbe lowo to ba so gede Sheikh Toiru Bochi nikan won ye ka mo ru ohun ti Sheikh Ibrahim je ati ti won gbe lowo tala fo won ni gbogbo aye yi to pe ti Sheikh Ibrahim ba o annasu akiyasu min ayyamudahu rajula hatta yarau indahu atharu ihsani gbogbo awa ta kire ni eri wo daru na ali mo mo kiwu ali mo mo keken bo si ni o pe wa e mo nkan o debi ka mo tele yen ni taklidul ama ko si keke ti te ibrahim gbe lowo ti oba al kitabu wa sunna ko si keke ti me loju ona sheikh tijani ti oba al kitabu wa sunna ba wa ra afa ken to ta ku sheikh ibrahim ogbo yo to le ni o yo to le je o yo to le mo alai mo keni ni ti tori pe ai ni mo re to loju ko mo ta ku sheikh ibrahim abi ko mo ta ku ti ra sheikh ibrahim so gba adolorun ti fi wa mo ni olorun mo sin wa lo ni mo lai lai aqulu qawli hadha astaghfirullah ali wa lakum subhana rabbika rabbil izzati amma yasifun salamu alal mursalin walhamdulillahi rabbil